ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ bàbá tó pọ̀ nípa àti agbára, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run orí òkè àánú ìtúsílẹ̀, òun ni Ọlọ́run. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Olè adé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Atunto, bàbá tó pọ̀ nípa àti agbára. orí òkè àánú ìtúsílẹ̀, òun ni Ọlọ́run. Olè adé Ọlọ́run àtẹ̀rẹ̀ mi, kò sóhun tó tóbi jù fún ọ láti ṣe. Ọlọ́run orí òkè Àánú ìtúsílẹ̀, òun ni Ọlọ́run. Ọlọ́run Olè adé ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìtúsílẹ̀, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wà tó tó dá wa padà síbí láyọ̀ àtàlàfíà, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí yìn lógo, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọwọ́ rẹ̀. Kí Olúwa ò ṣe, ẹ̀mí mímọ́ ò ṣe o, ọba àwọn ọba ò ṣe o, ọba tó pọ̀ nípa àti agbára, àbí ọ̀gá àjọ lógo. Ọba tó tó ọba, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọwọ́ Atunto, ọba tó pọ̀ nípa àti agbára, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí yìn lógo, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa ò ṣe o, ẹ̀mí mímọ́ ò ṣe o, ọba àwọn ọba ò ṣe o. Bá a ṣe wọlé sórí afẹ́fẹ́ láàárọ̀, ẹ jẹ́ ká máa share program yìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí share, yóò dára fún wa bá a ṣe ń ṣe bẹ́ẹ̀. Ní orúkọ Jésù, a ó sì rí àánú gbà. Ẹ má gbàgbé láti tan iná sí kándò yín o, kí ẹ lè gbé anointing oil àti iyọ̀ tí a gbàdúrà sí ẹgbẹ́ síta. Mo kí gbogbo wa pé a káàárọ̀ ní orílẹ̀-èdè Australia, ẹ kú àṣálẹ́ níbikíbi tí ẹ wà tí ẹ ti ń gbọ́ mi. Yóò dára fún wa ní orúkọ Jésù, a ó sì rí àánú gbà. Mo kí gbogbo wa pé a kú ọ̀sẹ̀ tuntun. Ọ̀sẹ̀ yìí lórúkọ Jésù yóò jẹ́ ọ̀sẹ̀ ayọ̀ fún gbogbo wa. Kí la fẹ́ gbàdúrà lé lórí lónìí? Ní ọjọ́ Friday, ẹ rí i pé a gbàdúrà lórí Olúwa ṣe àtúntò ayé mi. Olúwa ṣe àtúntò ayé mi. Olúwa gbà mí lọ́wọ́ ohun òkùnkùn tó ń tún ayé ẹni tò. Olúwa gbà mí lọ́wọ́ ohun òkùnkùn. Kò sí nǹkan tí ẹ̀dá fẹ́ ṣe láyé yìí tí kò ní ohùn nínú. Tí àwọn ẹ̀mí òkùnkùn bá fẹ́ báyàn jà, ọ̀rọ̀ ni wọ́n ó sọ. Nígbà tí Ọlọ́run fẹ́ ṣẹ̀dá ayé, ọ̀rọ̀ ló sọ pé ní àtètèkọ́ṣe Ọlọ́run dọ̀run òun ayé sì wà jújù. Ó sì pàṣẹ pé kí ìmọ́lẹ̀ kí ó wà. Kí ló fi pàṣẹ yìí? Ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ yìí náà ni àwọn ènìyàn ń lò, èyí tí a mọ̀ sí ohùn tó ń jáde lẹ́nu wa láti tún ayé ènìyàn tò. Ọ̀rọ̀ yìí ni wọ́n ń lò láti fi ènìyàn sí inú ìdè. Lórúkọ Jésù lénìí, ọ̀run yóò ṣẹ́gun fún wa. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mọ́, ọ̀run yóò ṣẹ́gun fún wa. Ní agbára Ọlọ́run, òní ní dé àdúrà tí a gbà
àwọn abẹ́ àdúrà tí a ń gbà yìí ni àwọn tọ́pìkì yìí wà. Àdúrà 30 days fún ogun ìfàsẹ́yìn. Èní ní day 21 tí ó bá ti pé tó bá ti kù 7 days tí a ó parí 7 days yìí a ó gba àwẹ̀ ní o 7 days yìí a ó fi ṣe fasting and prayer ni ojoojúmọ́ sì ni program ó máa wáyé ní orúkọ Jésù Kristi. Màá sọ ọ̀rọ̀ nípa ẹ̀ nígbà tí a bá parí àdúrà yìí. Gbogbo tí gbogbo wa ń béèrè nínú ìrìn àjò yìí ọ̀run yóò fi fún wa. Gbogbo tó ń fa ayé ẹnì kọ̀ọ̀kan sẹ́yìn ọ̀run yóò mú kúrò ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká tẹrí wa ba fún àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa Ọlọ́run ayérayé, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ọba tó pọ̀ nípa àti agbára, gbé ọ̀gá ayọ̀ ológo. Bàbá gba ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́ òde ọ̀run ó yá gba ẹ̀yìn wa. Ó ní nínú gbogbo ká máa dúpẹ́, ó ní ká fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣe, nítorí àánú ẹ̀ dúró láéláé. Ó ṣé o bàbá pé àwa wà láyé, a wà láàyè. Ògo ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ. Ìmọ̀ ọ̀tá ò ṣẹ lórí wa, kò ṣẹ lórí àwọn ọmọ wa. Olúwa ó ṣé o, ẹ̀mí mọ́ ó ṣé o. Ayérayé ó dẹ́mi wa sí, ó dẹ́mi wa, ó jẹ́ kí ọ̀tá dẹ́mi wa légbodò. Ó gbà fún ọ̀tá láàyè láti fi wá pàtàn aburú. Olúwa ó ṣé o bàbá. Lórí ìdílé kọ̀ọ̀kan lábẹ́ ohùn àgbé ọ̀gá o, àmọ́ títóbi rẹ. Àfògo fún orúkọ rẹ, àfìyìn fún orúkọ rẹ. A fẹ́ máa lọ nínú àdúrà tòní. Olúwa ọba àwọn ọba, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ ká rí ojú rere rẹ, Olúwa dáríjì wá. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ ká rí àánú gbà lónìí, ẹ̀mí mọ́ dáríjì wá. Ọba àwọn ọba, fa ìwé ẹ̀ṣẹ̀ náà ya, mú ẹ̀ṣẹ̀ náà lọ sópin ìgbàgbé. Ró wa ní agbára láti lè gbàgbà yọrí àdúrà. Ró wa ní agbára láti lè ṣẹ́gun. Ró wa ní agbára, Ọlọ́run ọba àwọn ọba. Àyíká àti agbègbè wa ró ní agbára iná. Àyíká àti agbègbè wa, Olúwa ró ní agbára iná. Olúwa Ọlọ́run Elédùmarè, a bẹ̀ ọ́ ní wákàtí ọ̀wọ̀ gbogbo ẹ̀mí òkùnkùn, gbogbo àwọn oníṣẹ́ ibi pátá ní àyíká àti agbègbè níbikíbi tí ẹnìkọ̀ọ̀kan ti wà tí ó pe orúkọ rẹ. Olúwa fi wọ́n sínú ìdè. Ó ní tí ìmọ́lẹ̀ bá dé, òkùnkùn yóò paradà. Ìmọ́lẹ̀ sì ti dé báyìí ní orúkọ Baba, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mọ́. Gbogbo ẹ̀yin ẹ̀mí òkùnkùn pátá lórúkọ Jésù ó yẹ wọnú ìdè lọ. Ọlọ́mọ aláṣẹ ni wá, ó ní a fẹ́ àṣẹ sọ̀rọ̀. A sì ń sọ̀rọ̀ tí àṣẹ láàárọ̀ yìí lórúkọ Jésù ó yẹ wọnú ìdè lọ. Ó ní àtètèkọ́ṣe ọ̀rọ̀ ni Ọlọ́run fi dálé ayé. Àwa náà fẹ́ sọ ọ̀rọ̀ lónìí láti tó ayé wa tò. Agbára àṣẹ Olúwa tó lò tó fi dá ilé ayé, agbára àṣẹ tó fi pín òkùnkùn àti ìmọ́lẹ̀ ní ìyà, Olúwa gbé wọ ẹnìkọ̀ọ̀kan láàárọ̀ yìí. Ẹ̀ṣẹ̀ má jẹ́ ó dènà àdúrà wa o, ká lè yìn ọ́ lógo. Agbára láti yàgò fún ẹ̀ṣẹ̀, Olúwa gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá o, ká lè fògo fún orúkọ rẹ. Gbogbo ẹ̀mí ìrẹ̀wẹ̀sì ẹ wọnú ìdè lọ o. Gbogbo ẹ̀yin ẹ̀mí oorun ó yẹ ẹ wọnú ìdè lọ. Gbogbo ẹ̀yin ẹ̀mí tí òkùnkùn ń lò láti gba ọkàn èèyàn kúrò nídìí àdúrà lórúkọ Jésù, a fi yín sínú ìdè, ó yẹ ẹ wọnú ìdè lọ. Ká lè yìn ọ́ lógo ní ìkẹyìn àdúrà yìí lórúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ògo Olódùmarè. Mo kí gbogbo wa pé a káàbọ̀ sórí afẹ́fẹ́. Lórúkọ Jésù Kristi yóò dára fún wa. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí 1 Chronicles chapter 4 verse 9 to 10. 1 Chronicles chapter 4 verse 9 to 10. Mo fẹ́ kí gbogbo wa ṣàkíyèsí nǹkan kan nínú ẹsẹ̀ Bíbélì. Jábésì sì jẹ́ ọlọ́lá jùlọ ju àwọn ọkùnrin rẹ̀ lọ. Jábésì jẹ́ ọlọ́lá ju àwọn ọkùnrin rẹ̀ lọ. Ọ̀rọ̀ yìí ó ní ìtumọ̀ gidi gan. Ọmọ tí wọ́n náà bí jẹ́ ọlọ́lá. Nígbà tí ìyá bí wọ́n náà, ọlọ́lá ni ọ́. Nígbà tí bàbá bí ọ, ọlọ́lá ni ọ́. Nígbà tó bí ọmọ rẹ, ọlọ́lá ni. Jábésì sì ṣe ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan kan ló ṣẹlẹ̀. Ìyá rẹ̀ sì pe orúkọ rẹ̀ ní Jábésì. Ọ̀rọ̀, ohùn, ọ̀rọ̀ òun ló fẹ́ tún ayé Jábésì tò. Ó ṣe ọlọ́lá láti ọ̀run wá.
ṣùgbọ́n ọ̀rọ̀ ni ìyá rẹ̀ fẹ́ fi tún ayé Jábésì tò. Nípa kíni? Nípa ìbínú, pé òun bí ọ nínú ìnira. Nítorí ìyá rẹ̀ sì pè orúkọ rẹ̀ ní Jábésì, wípé nítorí tí mo bí pẹ̀lú ìbànújẹ́, ó sì fi ìbínú ṣe kíni? Ó sọ ọ̀rọ̀ láti tún ayé rẹ̀ tò sí ibi tí kò dára. Ó sọ ọ̀rọ̀ láti tún ayé rẹ̀ tò sí ibi tí kò dára. Ta ló ti sọ ọ̀rọ̀ sínú ayé tiẹ̀ náà? Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, obìnrin ló sọ̀rọ̀ burúkú sínú ayé wọn. Ìyàwó gan ló sọ̀rọ̀ burúkú sínú ayé ọkọ tí ayé rẹ̀ ò fi ní ìtumọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà lábẹ́ ohùn yìí tó bá ń pe àdàbí fún ọkọ wọn. Àdàbí sì ń jẹ ọkọ níyà, ó sì ń jẹ ìyàwó náà níyà. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló wà lábẹ́ ohùn yìí tó ń pe ìyàwó ẹ̀ ní olórí burúkú, tí orí burúkú yìí sì ń ja ìdílé wọn lógun báyìí. Ọ̀rọ̀ tó ń tún ayé ẹni tò sí ibi tí kò wùyàn. A fẹ́ dojú kọ láàárọ̀ yìí. Ta lẹ́lẹ́nu méjì tí wọ́n mọ̀ tó ti sọ̀rọ̀ sọmọ rẹ nílé ìwé pé orí lágbájá olòṣì, òṣì yìí ó sì mọ̀ ṣẹ́ nítorí pé ọ̀rọ̀ òkòkò ló sọ sínú ayé ẹ̀. Tó pé wọ́n tó wà lábẹ́ ohùn yìí, mo fẹ́ kó o bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀ láàárọ̀ yìí pé ohùn wo ló fọ̀ sínú ayé mi. Ẹ wò ó, Jábésì sì ṣe ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ. Ìyá rẹ̀ sì pè orúkọ rẹ̀ ní Jábésì, wípé nítorí mo bí pẹ̀lú ìbànújẹ́. Èèyàn kì í fi inú dídùn sọ ọ̀rọ̀ burúkú sínú ayé ènìyàn. Pẹ̀lú ìbànújẹ́ ni ọ̀pọ̀lọpọ̀ fi máa ń sọ ọ̀rọ̀ sínú ayé ènìyàn. Àwọn ẹ̀mí òkùnkùn wọ́n máa ń pe ìṣẹ̀dá èèyàn ní ọ̀gànjọ́ òru láti sọ ọ̀rọ̀, láti fọ ohùn burúkú sínú ayé ènìyàn. Ìwọ tó wà lábẹ́ ohùn yìí tó sì ń gbọ́ mi, tó mọ̀ pé àdúrà yìí ṣe iyebíye nínú ayé rẹ, tó mọ̀ pé nǹkan kan ó ń rújú tí o fẹ́ nínú ayé ọmọ yìí, bẹ̀rẹ̀ sí sọ ọ̀rọ̀ jáde báyìí pé Olúwa, ọ̀rọ̀ ló fi dálé ayé, ọ̀rọ̀ ló fi ṣẹ̀dá ènìyàn. Gbogbo ohun tó yí ayé mi padà, gbogbo ohun tó ń gbìyànjú láti pa kádàrá ọmọ mi padà, lórúkọ Jésù ó yẹ máa wọnú ìdè lọ. Ohun tó ń jáde ènìyàn kan ní sọ, fi ẹni náà sínú ìdè Ọlọ́run. Sọ fún Ọlọ́run pé Olúwa, bá mi dè ẹni náà, bá mi dè é lókùn pa. Olúwa, bá mi dè é lókùn pa. Gbogbo ẹnikẹ́ni tó fi ìbínú sọ̀rọ̀ òdì sínú ayé mi, gbogbo ọ̀rọ̀ òdì tí wọ́n lè sọ pẹ̀lú ìbínú, Olúwa bá mi mú kúrò, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí mọ́. Ẹ já gbàdúrà o. Ẹ já gbàdúrà o. Tá bá wo ẹsẹ̀ ìkẹwàá ẹ̀, Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì. Ṣé ti gbọ́? Jábésì ò ṣọ̀lẹ. Òun lèmi máa ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣọ̀lẹ lónìí, wọ́n sì ń gbégbé ayé ṣàmọ́ wà bẹ́ẹ̀. Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ ohùn, ẹ ò ní gbégbé ayé ṣàmọ́ wà bẹ́ẹ̀ lórúkọ Jésù. Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì. Ká ní Jábésì náà jẹ́ ọ̀lẹ ni, ká ní Jábésì ò lè gbàdúrà ni, ká ní kò lè ké pe Ọlọ́run Ísírẹ́lì, Jábésì ìbákan máa gbénú ìbànújẹ́, torí a ti sọ ohun ọ̀rọ̀ burúkú sínú ayé rẹ̀ pé ọmọ ìbànújẹ́ ni. A ti sọ̀rọ̀ tí ò dá sínú ayé rẹ̀ pé ọmọ ìbànújẹ́ ni. Ṣùgbọ́n Jábésì ké pe Ọlọ́run pé Olúwa, gbà mí. Mo fẹ́ kí ìwọ náà ké pe Ọlọ́run láàárọ̀ yìí. Ìwọ mọ̀mọ́ tó wà lábẹ́ ohùn yìí, ìwọ àǹtí tó wà lábẹ́ ohùn yìí, mo fẹ́ kó o ké pe Ọlọ́run pé Olúwa, gbà mí. Olúwa, gbà mí lọ́wọ́ ohun tó ń tún ayé ẹni tò. Olúwa, gbà mí. Olúwa, ṣe àtúntò ayé mi lónìí. Olúwa, gbà mí lọ́wọ́ ohun tó ń tún ayé mi tò. Olúwa, gbà mí. Olúwa, gbà mí. Olúwa, gbà mí lọ́wọ́ ohun tó ń fa ayé ẹni sẹ́yìn. Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé ìwọ ìbá jẹ́ bùkún mi ní tòótọ́, tó wáyé pé lóòótọ́ ló ṣe mí ní ọlọ́lá. Ìwọ náà sọ fún Ọlọ́run láàárọ̀ pé Olúwa, tó wáyé pé lóòótọ́ ló dá mi láwòrán ara rẹ, tó bá jẹ́ pé lóòótọ́ ló dá mi ní ọlọ́lá, Olúwa, ìwọ ìbá jẹ́ bùkún mi ní tòótọ́, kí o sì wà pẹ̀lú mi, àti kí ìwọ kí ó má ṣe jẹ́ kí èmi ó rí ibi. Ṣé ẹ ti gbọ́? Ó ní má ṣe jẹ́ kí èmi ó rí ibi o. Ohun burúkú tó fọ̀ sí mi láti ẹnu ìyá mi, Olúwa, mú kúrò, má jẹ́ ó ṣẹ́ mọ́ láyé mi. Ìyá náà máa fọmọ ṣépè o. Nígbà tí ìbínú bá ti robò ó lójú, ìyá ó sì sọ pé wọ́n mọ báyìí kí ló dé tó jẹ́rú ọ̀dọ̀ mi ló yà sí. Ó ti sọ ohun burúkú sínú ayé ọmọ yìí. Ló ṣe ń wá wòlíì kan láti ibìkan débì kan pé wòlíì ẹ jọ̀ọ́,
ẹ bá ń gbàdúrà lórí ọmọ yìí. Ìwọ nìkan náà sì rèé lọ́lọ́run sọ ló lè tú ọmọ yìí sílẹ̀ nípa ọ̀rọ̀ ohun tó ti sọ sínú ayé ọmọ yìí. Wọ́n ní mo ṣe máa ń bá gbogbo ẹ̀yin obìnrin tí ẹ wà lábẹ́ ohun yìí wí, tí ọmọ yín ó ṣe nǹkan fún yín tẹ́mọ ní orí ọ̀tá rẹ̀ da, orí ọ̀tá rẹ̀ ṣe gbá. Ẹ̀mí ni Ọlọ́run, àwa ènìyàn sì ni ẹ̀mí. In tó wà nínú ẹ̀mí rẹ tó ọ̀rọ̀ jáde lẹ́nu rẹ ló ń bá wí o. Ẹni tó ṣe tó dùn ọ́ nínú ẹ̀mí rẹ yìí ló ń bá wí o. Ó kàn tẹ́ra rẹ ni pé orí ọ̀tá rẹ ṣe gbá, orí ọ̀tá rẹ ṣàwo. Mo rọ̀ yín láàárọ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ bá máa ń lo irú ohun báyìí fún ọmọ, ẹ jọ̀ọ́ mo rọ̀ yín, ẹ lọ stop ẹ̀, ẹ lọ stop ẹ̀. Òun ní ọ̀pọ̀lọpọ̀ fi ọmọ sínú ìdè. Ẹ̀yin lẹ́dẹ̀, ẹ̀yin náà lẹ́tún wá bẹ́ẹ̀ ṣe fẹ́ tú. Ọlọ́run ó sì fún wa tú lórúkọ Jésù Kristi olùgbàlà. Ní orúkọ Baba, ní orúkọ Ọmọ, ọ̀run yóò fún wa tú ní orúkọ Jésù. Ọ̀run yóò fún wa tú, a ó sì rí àánú gbà. Gbogbo wa láàárọ̀ yìí mo fẹ́ kẹ́ jẹ́ ká gbàdúrà. Mo fẹ́ kẹ́ jẹ́ ká ké pe Ọlọ́run. Ọlọ́run òdodo, gbogbo ìwọ tó wà lábẹ́ ohùn yìí tó mọ̀ pé òṣọ̀lẹ ni o. Gbogbo ìwọ tó bá ń ṣọ̀lẹ, mo bẹ̀ yín, a ò ní gbègbè ayé pé ẹ ṣáàjẹ́ mọ wà bẹ́ẹ̀ o. Lórúkọ Jésù Kristi olùgbàlà. Ìgbé ayé ẹ ṣáàjẹ́ kí n wà bẹ́ẹ̀. Lórúkọ Jésù a ò ní gbé. Ìgbé ayé ẹ ṣáàjẹ́ kí n mọ manage ẹ̀. Èmi àti yín ti kúrò lábẹ́ ẹ̀ lórúkọ Jésù. Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé ìwọ ìbá jẹ́ bùkún mi ní tòótọ́, kí o sì sọ agbègbè mi di ńlá, kí ọwọ́ rẹ sì wà pẹ̀lú mi, àti kí ìwọ kí ó má ṣe jẹ́ kí èmi rí ibi, kí èmi má sì rí ìbànújẹ́. Ọlọ́run sì ṣe kí ni? Ó mú ohun tí ó tọrọ ṣẹ. Ohun tí Jábésì béèrè, Ọlọ́run mú ṣẹ. Ó dá mi lójú pé ìwọ náà, ohun tí o bá béèrè lónìí, ọ̀run yóò mú ṣẹ. Ẹ ṣé mo dúpẹ́ o, God bless you. Ohun tí o bá béèrè lónìí, ọ̀run yóò mú ṣẹ. Ní orúkọ Jésù Kristi olùgbàlà, ó rí àánú gbà lọ́wọ́ Ọlọ́run. Ohun gbogbo tó o bá béèrè ìwọ ìyá, ohun gbogbo tó o bá béèrè ìwọ ọmọ, ohun gbogbo tó o bá béèrè ìwọ bàbá ní ọwọ́ Ọlọ́run lónìí, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, ó rí àánú gbà lórí ẹ o. Ní orúkọ Jésù Kristi olùgbàlà, ohun gbogbo tí o bá tọrọ ní ọwọ́ Ọlọ́run, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè lónìí, ó rí ojúrere àti àánú Ọlọ́run o. Ó rí ojúrere àti àánú Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Mo sọ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, ohun gbogbo tó bá béèrè fún ayé rẹ ní orúkọ Jésù Kristi, ó rí ojúrere. Ọlọ́run sì mú ohun tí ó tọrọ ṣẹ. Ohun tí Jábésì tọrọ yìí, Ọlọ́run sì mú ṣẹ, nítorí pé ó ké pe Ọlọ́run pé Olúwa, má jẹ́ kí n rí ibi mọ́, má jẹ́ kí n rí ìbànújẹ́. Ìyá mi lè sọ̀rọ̀ òdì sínú ayé mi, oṣó àti àjẹ́ ti lè sọ̀rọ̀ òdì sínú ayé mi, èmèrè ti lè sọ̀rọ̀ òdì sínú ayé mi, ẹni bí lè ti sọ̀rọ̀ òdì sínú ayé mi, ẹ̀gbọ́n mi tiẹ̀ ti lè sọ̀rọ̀ òdì sínú ayé mi, àbúrò mi lè sọ̀rọ̀ òdì sínú ayé mi, ìyálé ìyá mi lè sọ̀rọ̀ òdì sínú ayé mi, ìyàwó ìyá mi lè sọ̀rọ̀ òdì sínú ayé mi. Olúwa má jẹ́ n rí ibi mọ́. Ẹ kú wà lábẹ́ ohùn yìí nígbà tí Ọlọ́run sọ pé ọmọbìnrin kan wà, ìyálé ìyá rẹ̀ ó ti fi ilé ọmọ rẹ̀ dájọ́ pé gbogbo ọmọbìnrin tí ìyá wọn bá bí kò ní lọ́kọ, wọn sì ní bímọ. Ọmọbìnrin ti bímọ báyìí, ó ti lọ́kọ, ó ti bímọ. Ó jẹ́ gbogbo wọn ò gbàdúrà mọ́. Àánú ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe mí. Òun ló fà á lẹ́lòmíì fi máa ń jagun ọjọ́ iwájú. Nígbà tó bá rí ọwọ́ Ọlọ́run, ò ní gbàdúrà mọ́. Ó ti rò pé tó ń fẹ́ ó ti rí, jẹ́ ń sinmi. Bẹ́ẹ̀ bá ń ṣe irú ẹ̀ lónìí, èmi ló yẹ ń jókòó kí n sinmi pé ìtọ́wọ́n báyìí tọ́lọ́run ti ṣe fún mi. Mo ti kó orúkọ mi ti kó lára àwọn tó ń tòṣì. Àwọn tó ń lé ọ wọ́n rí bẹ́ẹ̀. Kábíyèsí Olódùmarè. Ó lè jẹ́ olówó kó má fa àlàáfíà lò. Wọ́n lè jẹ́ kó bímọ kó má gbádùn ọmọ yìí. Wọ́n lè gbọ́ ọmọ yìí lọ́jọ́ ìṣerere tó o bá ti lè gbàdúrà, tó rí pé tí mo ń fẹ́ mo ti rí gbà. Mi ò nídìí àdúrà mọ́. Àwọn wòlíì òkè, gbogbo wòlíì wá dèké, ṣùgbọ́n gbà tó ní ìdìrànlọ́wọ́ wòlíì wọn dèké. Lórúkọ Jésù, ọ̀rọ̀ Ọlọ́run ó yé wa ju bí a ṣe rò lọ. Jábésì jẹ́ ọmọ ìbànújẹ́ nítorí pé ìyá rẹ̀ ó fọ ohun burúkú sínú ayé rẹ̀. Gbogbo ìwọ tó wà lábẹ́ ohun yìí, ohun burúkú tó wà nínú ayé rẹ̀, gbogbo ohun tó ń ṣiṣẹ́ òdì lórí ayé ọmọ rẹ̀, lórúkọ Jésù, ọ̀run fi iná pín yín níyà lónìí.
ẹ̀jẹ̀ Jésù tú ayé rẹ ṣe padà ní orúkọ Jésù. ẹ̀jẹ̀ Jésù tú ayé rẹ ṣe. ẹ jẹ́ gbàdúrà bí Jábésì náà ṣe ké pe Ọlọ́run. Ó ní Jábésì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé ìwọ ìbájẹ́ bùkún mi nítòótọ́, bá jẹ́ pé lóòótọ́ ló dá mi láwòrán ara rẹ, bá jẹ́ pé lóòótọ́ ìwọ ló fọmọ yìí fún mi. Olúwa mú ohun burúkú tó ń ṣiṣẹ́ nínú ayé ọmọ yìí kúrò. Olúwa tó bá jẹ́ pé lóòótọ́ ìwọ ló so èmi àtọmọkùnrin yìí pọ̀, Olúwa ohun burúkú tó ń ṣiṣẹ́ nínú ayé ọmọkùnrin yìí, Olúwa mú kúrò. Ohun la fi di ọkọ mi ìmọ́lẹ̀ o. Ọkọ mi ò dá, ọkọ mi ń pọ́n mi lójú. Ìyàwó mi ò dá. Ohun burúkú ló dé pé bó bá ti délé ọkọ kó máa ṣìṣe, bó bá ti níyàwó kó ṣá máa ṣìṣe. Ohun burúkú ló dé ọ̀pọ̀lọpọ̀ pé bó bá ti débi iṣẹ́ ẹ ṣá jẹ́ kó máa ṣìṣe níbi iṣẹ́, ẹ jẹ́ kó ṣá máa ṣìṣe ó ṣá máa ṣìṣe. Sọ pé Ọlọ́run pé Olúwa, gbogbo ohun àṣìṣe nínú ayé mi, gbogbo ohun àṣìṣe nínú ayé mi, Olúwa fàánú mú kúrò lónìí. Ẹ̀mí mọ́ fàánú mú kúrò. Ẹlòmíì yóò sì wà nínú ilé kan fún odidi ọdún 10, o sì tún lè gbàdúrà pé Olúwa ohun wo ló dè mí burúkú mọ́nú ilé burúkú yìí, ohun wo ni ò jẹ́ ráàánú gbà, Olúwa ṣàánú fún mi. Ohun a máa ṣiṣẹ́ pẹ̀lú ègún. Ẹ wà lábẹ́ ohun yìí nígbà tí Ọlọ́run sọ fún mi pé ọmọbìnrin kan wà lábẹ́ ohun rẹ, pé òun àtẹ̀gbẹ́ ẹjọ́ ní àjọṣepọ̀. Olúwa ó wọ́n ṣe mí bí ẹ pé àbí mi ò gbọ́ nǹkan tí mo gbọ́ ni. Ẹ kú gbọ́ nígbà tí ọmọ yìí tó sọ̀rọ̀ pé èmi ni o, òun àti ẹ̀gbọ́n rẹ̀ wọ́n jọ ní àjọṣepọ̀. Ègún burúkú. Olúwa ohun wo ló fa ègún burúkú sínú ayé mi? Ọ̀rọ̀ lẹ́gbọ́n rẹ̀ ó sọ, ọ̀rọ̀ náà sọ débi àbí ṣé yóò kàn mú yóò kàn kí mọ́lẹ̀ ni. Ohun burúkú ni. Olúwa ohun àṣìṣe wo ló wọnú ayé mi? Ohun àṣìṣe wo ní ṣiṣẹ́ nínú ayé ọmọ mi? Ohun àṣìṣe wo ló ń ṣiṣẹ́ nínú ayé mi? Olúwa tú mi sílẹ̀. Olúwa tú mi sílẹ̀. Ẹ jẹ́ gbàdúrà. Ẹ̀yin mọ̀mọ́, mo bẹ̀ yín láàárọ̀ yìí, ẹ tú ìròyìn ró dáadáa kẹ́ ẹ gbàdúrà lórí àwọn ọmọ yìí. Ẹ jẹjà ẹ̀yin mọ̀mọ́ tẹ́ bí ọmọ ọkùnrin, ẹ gbàdúrà. Ẹ mọ ìrìn àjò táwọn ọmọkùnrin máa ń rìn. Àwọn ọmọkùnrin le púpọ̀. Ìwọ ìyàwó má wò ó pé ọkọ mi is a very gentleman, is a very gentleman, is a very nice man. Inú ilé ló ti gentle, tó bá déta ọwọ́ kan ò ká o. Ó jẹ́ gbàdúrà dáadáa k'Ọlọ́run tú ìdílé rẹ sílẹ̀ nínú ohun burúkú, ohun àjèjì tó fọ̀ nínú ayé ọkọ rẹ. Ẹ gbàdúrà, ẹ ké pe Ọlọ́run pé Olúwa ohun àjèjì tó tú ìdílé mi tò, ohun àjèjì tó tú ayé ọkọ mi tò, Olúwa tú mi sílẹ̀. Ẹ̀yin ogun ọ̀run ó yẹ tú mi sílẹ̀. Ẹ wà lábẹ́ ohun yìí nígbà tí Ọlọ́run sọ fún mi pé ọmọbìnrin kan wà lábẹ́ ohun yìí, ó fi ọmọkùnrin kan sínú ìdè. Ó ní mo ṣe fẹ́ kẹ́yin ìyá gbàdúrà lórí ọmọ, ẹ̀yin ìyàwó ẹ gbàdúrà lórí ọkọ yín o, ẹ̀yin ọkọ yín náà ẹ gbàdúrà lórí ìyàwó. Ẹ gbàdúrà o. Ẹ jọ̀ọ́, àkókò tí a wà nínú ayé lónìí, àkókò láti gbàdúrà ni. Tí ọmọ Ọlọ́run ò bá ṣetán láti gbàdúrà, Sátánì ó mọ̀ jẹ́ níyà gan o. Ọmọbìnrin kan wà lábẹ́ ohun yìí, ó fi ọmọkùnrin kan gégùn ní ọ̀gànjọ́ òru, ní aago kan òru ní òhò. Ẹ kú gbọ́ pàtó ọmọbìnrin yìí sọ̀rọ̀ pé òun ni dádì, òun ló ń gégùn, òun bọ́ síta gbangba ní òhò ọmọlúàbí lóru. Òun sì ti ọwọ́ bo ojú ara òun sì fi sí orí ahọ́n, òun sì sọ burúkú sínú ayé ọmọ yìí. Ẹ kú gbọ́. Bó bá ẹ̀yin mọ̀mọ́, mo wá rọ̀ yín pé kẹ́ ẹ gbàdúrà dáadáa. Ègún tó lè ṣiṣẹ́ nínú ayé bàbá tí ó ràn ọmọ, Olúwa fẹ̀jẹ̀ rẹ parẹ́ lónìí. Olúwa lo iyọ̀, ó mú iyọ̀ wá, ó lọ sí orísun odò Mara. Iyọ̀ ó lọ sí orísun odò Mara, ó sì sọ odò ìkorò di odò adò. Omi tó korò ó sì di adò. Ìwọ náà iyọ̀ tọ́lọ́run ní kó gbàdúrà sí yìí, ó fẹ́ fi adùn sí inú ayé rẹ ni. Ó fẹ́ fi adùn sí inú ayé rẹ ni. Ó fẹ́ wá orísun ìkorò tó pa ọ́ lẹ́kùn yìí rí ni. Orísun ìbànújẹ́ yìí, ọ̀rọ̀ burúkú, ohun burúkú tó tó ayé rẹ yìí tó, Ọlọ́run fẹ́ wá rí lónìí. Ọlọ́run fẹ́ lo ọwọ́ agbára nínú ayé ọmọ yìí lónìí. Mọ̀mọ́ ẹ já gbàdúrà, ẹ já ké pe Ọlọ́run pé Olúwa ohun tó ń ṣiṣẹ́ nínú ayé mi Adérẹ̀mí, Olúwa pa ohun náà lẹ́nu mọ́ lónìí pẹ̀lú ọwọ́ agbára. Olúwa pa ohun náà lẹ́nu mọ́ lónìí pẹ̀lú ọwọ́ ìyanu rẹ. Ẹ̀mí mímọ́ ó yá pa ohun yìí lẹ́nu mọ́, pa ohun yìí lẹ́nu mọ́, pa ohun yìí lẹ́nu mọ́. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Àkókò inú ayé tá a wà lónìí, tó o bá lè gbàdúrà àwọn kan ń bẹ tó yẹ pé wò ó, ní tí wọ́n ń retí, wọ́n ń retí kí wọ́n gbọ́ ìròyìn ayọ̀ o. Ní tí wọ́n ń retí nínú ilé rẹ ni pé kí gọ̀ǹgọ̀ ó sọ, kí wọ́n wá mọ́ bọ́ pín. Ó rí
ẹni tí ò lo fọ́tò rẹ rí yóò wá Facebook rẹ kàn yóò lọ mú fọ́tò rẹ yóò mọ bọ́ sẹ́ndì ẹ̀ kiri. Sọ fún Ọlọ́run pé Olúwa gbogbo àjèjì tó lè mú kí wọ́n máa bá mi pín fọ́tò mi kiri ní aburú, Olúwa pa wọ́n lẹ́nu mọ́ lónìí. Olúwa gbogbo ohun tó ń tún ayé ẹni tò, gbogbo ohun tó ń tún ìdílé tò, gbogbo ohun tó ń tún iṣẹ́ ẹni tò, Olúwa mú kúrò nínú ayé mi lónìí. Ẹ gbàdúrà ọmọ Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mo bẹ̀ yín. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Ẹ wo olórí kan kọrin ó ní gọ́gọ́ sọ gọ́gọ́ sọ ṣe rí wọ̀n báyìí tó kù kọ́dún yìí ó parí. Ẹ kú rí pé kò sí nǹkan tí àsọtẹ́lẹ̀ tó tí Ọlọ́run sọ lórí òkè yìí tí kò rí bẹ́ẹ̀. Ìgbà tó ní àwọn ọba aládé ó lọ, ẹ mọye ọba aládé tó ti lọ. Ìgbà tó ní gọ́vnà ó lọ, ẹ mọye gọ́vnà tó lọ. Ẹ mọ̀ ṣe gbogbo wa máa bá a mọ̀. Ẹ já gbàdúrà, ẹ já gbàdúrà, ẹ já gbàdúrà. Olúwa ohun tó lè fọ̀ nínú ìdílé mi tí ó mú mi káwọ́ lérí, Olúwa má jẹ́ ó fọ̀, Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Ẹ̀yin ogun ọ̀run ó yẹ ẹ pa wọ́n lẹ́nu mọ́. Ẹ pa wọ́n lẹ́nu mọ́, ẹ pa wọ́n lẹ́nu mọ́, ẹ pa wọ́n lẹ́nu mọ́. Ẹ já sọ̀rọ̀, ẹ já gbàdúrà, ẹ já gbàdúrà, ẹ já gbàdúrà. Ẹ já ṣí Bíbélì wá sí Isaiah 45 verse 19. Isaiah 45 verse 19. Èmi ò sọ̀rọ̀ níbi ìkọ̀kọ̀. Ẹ já ṣí Bíbélì wá sí Isaiah 45 verse 19. Èmi kò sọ̀rọ̀ ní ibi ìkọ̀kọ̀ ní ibi òkùnkùn ayé o. Èmi kò wí fún irú ọmọ Jákọ́bù pé ẹ wá mi lásán. Èmi Olúwa ló sọ òdodo. Mo fi ohun kan wọn nì tí ó tọ́ hàn. Ohun tó tọ́, ohun tó ń jà ọ́ lógun lọ́lọ́run fi hàn. Isaiah 45 ni Ọlọ́run fi pè mí. Ó ní Ọlọ́run fi pè mí. Mo sọ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pè mí fún yín. Èmi náà jẹ́ ọkùnrin tó le, mo jẹ́ ọmọ tó le, mo le gan o. Tó bá léèyàn le, mo play voice message díẹ̀ fún yín ní ọ̀sẹ̀ tó kọjá nígbà tí àtàwọn ọ̀rẹ́ mi ń sọ̀rọ̀ tí mo rìkọ́ọ̀dù wọn. Mi ò tètè kárí mo tètè kò kọ̀ọ̀kan wá sórí kékeré rìkọ́ọ̀dù tí wọ́n sọ. Torí tó o bá sọ fún èèyàn kó fẹ́ rìkọ́ọ̀dù ó lè bá sọ̀rọ̀ bọ̀ bó fẹ́ kí wọ́n bá sọ̀rọ̀ pa mo wá rìkọ́ọ̀dù díẹ̀ mo play fún yín lọ́sẹ̀ tó kọjá. Mo lé o ṣùgbọ́n Ọlọ́run wá mi rí pẹ̀lú ọwọ́ agbára. Ìwọ náà Ọlọ́run lè wá ọ rí lọ́wọ́ ohun òkùnkùn tó fẹ́ ṣí ọ nírìn àjò ayé rẹ. Ohun tó ń fọ̀ nínú ayé ọmọ yìí tó fẹ́ ṣí ọmọ yìí nínú àjò ayé rẹ̀, Ọlọ́run lè wá rí. Ó ní èmi kò sọ̀rọ̀ níbi ìkọ̀kọ̀ ní ibi òkùnkùn ayé o. Èmi ò sọ̀rọ̀, èmi ń ṣe wòlíì, mi ń ṣe wòlíì tó tọrọ owó tó sọ pé torí owó ni mo ṣe ṣiṣẹ́ ìránṣẹ́. Èmi ò sì sọ̀rọ̀ níbi òkùnkùn ayé. Èmi ò sọ̀rọ̀ lọ́wọ́ oṣó àti àjẹ́, mi ò gbẹnu oṣó àti àjẹ́ sọ̀rọ̀. Mo ń gbẹnu ọba àwọn ọba sọ̀rọ̀ lónìí. Ó ní èmi kò sọ̀rọ̀ níbi ìkọ̀kọ̀ níbi òkùnkùn ayé o. Èmi kò wí fún irú ọmọ Jákọ́bù pé ẹ wá mi o. Ọlọ́run ò sọ pé o wá ń lásán o. Ọlọ́run ò ní kó wá sórí òkè àánú lásán o. Ó ní ìdí kan tó o ṣe wá síbí. Ó ní ìdí kan tó o ṣe wà nínú ayé yìí. O ò wá sílé ayé lásán o. Ó ní òun kò sọ pé ẹ wá mi lásán o. Èmi kò sọ̀rọ̀ níbi ìkọ̀kọ̀ níbi òkùnkùn ayé. Èmi kò wí fún irú ọmọ Jákọ́bù pé ẹ wá mi lásán. Èmi Olúwa ló sọ òdodo. Mo fi ohun kan wọn nì tí ó tọ́ mo fi hàn lónìí. Àṣírí ogun tó ń jọ yìí mo fi hàn lónìí. Ìdààmú tó wà nínú ayé ẹ̀ mo tó àṣírí ẹ̀ fún ọ lónìí. Ó wá kù sí ìwọ lọ́wọ́ kó o gbàdúrà. Ó kù sí ọ lọ́wọ́ kó o ké pe Ọlọ́run. Ó kù sí ọ lọ́wọ́ kó o ké pe atóbi jù. Pé Olúwa gbà mí, gbà mí, ẹ̀mí mímọ́ gbà mí. Olúwa gbà mí, gbà mí mo dé. Olúwa gbà mí, gbà mí mo dé. Gbà mí mo dé. Olúwa gbà mí lọ́wọ́ ohun tó ń ṣiṣẹ́ nínú ayé mi. Ohun tí wọ́n fọ̀ nígbà tí wọ́n kò mọ̀. Ohun tí wọ́n gan ṣàmì sí nígbà tó mọ̀. Ó jẹ́ gbàdúrà. Ohun tí wòlíì fọ̀ sí ọ tó ṣàmì nígbà tó mọ̀. Ohun tí wòlíì sọ àsọtẹ́lẹ̀ burú tó sì ṣàmì tó mọ̀. Mọ̀mọ́ báyìí ni ló ṣe rí fún yìí tí wọ́n ó sì gbà kámú. Wọ́n sọ̀rọ̀ burúkú sínú ayé rẹ̀ ó sì gbà nítorí ó jẹ́ wòlíì èké. Wòlíì Ọlọ́run kì í nínú abẹ́ òhun yìí. Èèyàn mélòó ni mo sọ fún pé àmọ̀mọ́ ikú rèé níwájú yín lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí. Èèyàn mélòó ṣe é sì mọye testimony. Màá play testimony ìyá kan fún yín lónìí. Èèyàn mélòó ni mo sọ fún pé ikú rèé níwájú yín o. Èèyàn mélòó ni mo sọ bẹ́ẹ̀ fún. Èèyàn mélòó ni mo sọ fún pé orí rẹ ó ti gbàbọ̀dé. Èèyàn mélòó ni mo sọ fún ni pé ìyá ni ó máa jí ọ. Èèyàn mélòó mo sọ pé òrógo mú wáyé. Èèyàn mélòó mo sọ pé o lọ́kọ o lè lọ́kọ. Èèyàn mélòó mo sọ pé o lè bímọ rárá o. Bíbélì tèmi jẹ́ kó yé mi pé gbogbo tí Ọlọ́run dá dáradára ni. Tí wòlíì bá ti ẹ̀rí tí ò dá kò ní ìdí láti sọ fún ọ. Ẹ̀tọ́ wòlíì ní láti lọ síwájú Ọlọ́run pé Olúwa tí mo rí yóò gbọ́dọ̀ ṣẹ lórí ìdílé yìí.
ẹ̀yin náà kò ti gbọ́ àìmọye testimony ọ̀pọ̀lọpọ̀ tí ìbá ti sọkọ nù, ọ̀pọ̀lọpọ̀ tí ìbá ti sọmọ nù, ṣùgbọ́n Ọlọ́run ó lo ọwọ́ agbára. Wòlíì ò nídìí láti dẹ́rù bọ́. Tí wòlíì bá ti ń sọ ọ̀rọ̀ burúkú fún ayé rẹ, ó lè ní wòlíì náà, ó fẹ́ gbowó lọ́wọ́ rẹ ni, ó fẹ́ jà ọ́ ní jìbìtì ni, ó lè ní, má dá lóhùn. Mo ti sọ èyí tẹ́ wà lórí òkè àánú, tí wòlíì bá sọ pé mo rí kú níwájú rẹ, sọ fún lẹ́sẹ̀kẹsẹ̀ pé dádì ẹ̀yin lẹ́ kú, mọ́mí ẹ̀yin lẹ́ kú. Tẹ́ bá rí kú, ó yẹ kẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ ṣe gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, ó yẹ kẹ́ ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ lè ṣe. Ẹ má dẹ́rù bà mí, èmi ò ní kúkú kankan bí kò ṣe yíyè. Bíbélì ti sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n torí páwa náà ò lè ka Bíbélì, òun ni wọ́n ṣe ń jà wá lólè, òun ni wọ́n ṣe wòlíì ṣe sọra rẹ̀ dọ́lọ́run. àwọn náà máa wá kúnlẹ̀ dádì mọ́mì wọ́n máa wá fèdè burúkú fọ̀ sínú ayé wa. ohun tó ti fọ̀ látẹnu wòlíì, mo ní o gbàdúrà iṣẹ́, ohun tó ti fọ̀ látẹnu àáfàá sínú ayé mi tó ń jayé mi lóko. ẹ̀yin ogun ọ̀run ẹ tú mi sílẹ̀, ẹ gbà mí, mo dé, ẹ gbà mí. Àkókò mi ti tó báyìí Olúwa, mo fẹ́ ṣe rere. Àkókò ìdílé mi ti tó, wa fẹ́ ṣe rere. Àkókò ayé mi ti tó, a fẹ́ ṣe rere. Ẹ já sí Bíbélì wa sí John chapter 16 verse 13. John chapter 16 verse 13. Ṣùgbọ́n nígbà tí òun àní ẹ̀mí òtítọ́ ni bá dé, yóò tọ́ yín sí ọ̀nà òtítọ́ gbogbo, nítorí kì yóò sọ ti ara rẹ̀, ṣùgbọ́n ohunkóhun tí ó bá gbọ́ òun ni yóò máa sọ, yóò sì sọ ohun tí ó ń bọ̀ fún yín. Ṣé ẹ ti gbọ́? Ṣùgbọ́n ìgbà tí òun àní ẹ̀mí òtítọ́ ni bá dé, ẹ̀mí òtítọ́ ni, òtítọ́ yìí sì làwọn ọmọ Ọlọ́run kì í fẹ́ gbọ́ lónìí. Òtítọ́ yìí ló máa ń ní àwọn ọmọ Ọlọ́run lára. Ẹ̀mí òtítọ́ tó ń sọ fún ọ pé kó o gbàdúrà kó o má bàa máa sunkún mọ́. Ẹ̀mí òtítọ́ tó ń sọ pé kó o gbàdúrà, ẹ̀mí yìí ló máa ń korò. Ẹ̀mí yìí tó gbàgbọ́ ni pé ó yá, a ṣáájò fún yín mọ̀mọ́. Ẹ pa ẹran àgùntàn 4 lẹ́pa, ewúrẹ́ 4 lẹ́pa, pẹ́pẹ́yẹ 3 lẹ́pa. Ẹ̀mí burúkú yìí ló ń gbàgbọ́. Wọ́n sì ń nà ọ́ lógun, wọ́n sì ń jẹ ọ́ níyà, o sì tún ti gbọ́. Ó ní ṣùgbọ́n nígbà tí òun àní ẹ̀mí òtítọ́ ni bá dé, ṣùgbọ́n nígbà tí òun, ta ní jẹ́ òun? Ọlọ́run ní jẹ́ èmi ni, lọ kà nínú Àìsáyà 45. Ó ní lẹ́yìn mi kò sí ẹlòmíràn. Ó ní bí ẹ kò tilẹ̀ tí ì mọ̀ mí, èmi ni, èmi sì ní jẹ́ òun. Ó ní nígbà tí òun bá dé, àní ṣùgbọ́n nígbà tí òun àní ẹ̀mí òtítọ́ ni bá dé, yóò tọ́ yín sí ọ̀nà òtítọ́ gbogbo, nítorí kì yóò sọ ti ara rẹ̀. Ó lè mí kì í ṣe sọ tara mi. Ó lẹ́lòmí ò ṣe mọ̀ pé nígbà míì tí bá wà lábẹ́ òyìn tàbí tó send voice message, ó lè tó 3 days kí n tó respond sí ọ. Torí mi ò ní sọ ti èmi ara mi, màá sọ ti Ọlọ́run, màá sọ ti Ọlọ́run fún wa. Yóò sì dára fún wa lórúkọ Jésù. A ó ra àánú gbà ní orúkọ Jésù. Ẹ má bá mi tẹ like àti love yẹn jọ. Wọ́n gbọ́dọ̀ tún flag program yìí lónìí. Àwọn olórí burúkú, wòlíì burúkú, àwọn oníjìbìtì tó bá wà lábẹ́ òyìn, wọ́n lè máa flag ẹ̀ pé ọmọ yìí ó baṣẹ́ àwọn jẹ́. Iná Ọlọ́run ó sì jó wọn lórúkọ Jésù. Gbogbo wọn lọ́lọ́run ó palẹ̀ wọn mọ́ lórúkọ Jésù. Gbogbo wọn wòlíì tó ní ọmọ Ọlọ́run lára, gbogbo wọn wòlíì tó lu jìbìtì lórúkọ Jésù, tó ń jẹ́ kàn ọmọ Ọlọ́run sọ ìrètí nù nínú àdúrà. Ọ̀run ó palẹ̀ gbogbo wọn mọ́ lọ́dún yìí lórúkọ Jésù. Ọ̀run yóò fi wọ́n ṣẹ̀ sí lórúkọ Jésù. Wọ́n bẹ̀rẹ̀ sí ṣẹlẹ́yà lórúkọ Jésù. Gbogbo wòlíì tó ń lu jìbìtì lórí afẹ́fẹ́, gbogbo wòlíì tó forúkọ Ọlọ́run bojú tí wọ́n jẹ́ kàn ọmọ Ọlọ́run lè dá gbàdúrà mọ́, Ọlọ́run ó palẹ̀ gbogbo wọn mọ́ lórúkọ Jésù. Ìbínú Ọlọ́run yóò wá sórí wọn lórúkọ Jésù. Ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká ké pe Ọlọ́run pé Olúwa gbà mí, ẹ̀mí mọ́ gbà mí. Ó nígbà tí ẹ̀mí òtítọ́ ni bá dé, ó yá sọ fún Ọlọ́run pé ìwọ ẹ̀mí òtítọ́ tí ó yọ mí, tí ó gbà mí lọ́wọ́ ohun yìí, ó yá bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi. Ẹ̀mí òtítọ́ yìí ti dé. Sọ fún Ọlọ́run pé ó yá bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi. Ẹ̀mí òtítọ́ ni, ó yá bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé ọmọ mi. Ó yá bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ̀mí òtítọ́ ni, ó yá bẹ̀rẹ̀ iṣẹ́. Ó yá bẹ̀rẹ̀ iṣẹ́. Ó yá bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ̀mí òtítọ́ ni, ó yá bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi. Ó yá bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi. Ó yá bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé ọmọ mi, nínú ìdílé mi, nínú ayé mi. Ìwọ ọmọbìnrin tó wà lábẹ́ òyìn pariwo pé Ọlọ́run o, ẹ̀mí òtítọ́ ni, ó yá bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi. Bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi Olúwa. Kí ló ń pa ọ́ lẹ́kùn ìwọ ọmọbìnrin yìí? Sọ fọ́lọ́run láàárọ̀ yìí pé Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi. Olúwa mo fẹ́ rí ọwọ́ agbára rẹ̀. Èmi náà fẹ́ lẹ́rìí nígbà tí ó bá di òpin ọdún yìí tí àwọn èèyàn ń jẹ́rìí sí agbára Ọlọ́run. Olúwa èmi náà fẹ́ jẹ́rìí.
ẹ̀mí mọ́ mo fẹ́ jẹ́rìí, ayérayé mo fẹ́ jẹ́rìí, ọba àwọn ọba mo fẹ́ jẹ́rìí, atóbijù mo fẹ́ jẹ́rìí, olúwa èmi náà fẹ́ lẹ́rìí, èmi náà ò fẹ́ kàn gbọ́ lásán, mi ò kàn fẹ́ gbọ́ testimony àwọn ènìyàn. Nígbà tí ó bá di òpin ọdún yìí, olúwa jẹ́ kémi náà ó ní ẹ̀rí, ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á ké pe ọlọ́run, ẹ jẹ́ á ké pe ọlọ́run, ẹ jẹ́ á ké pe ọlọ́run, ẹ jẹ́ á ṣí Bíbélì wá sí John chapter 10 verse 27 to 28. John chapter 10 verse 27 to 28. Àwọn àgùntàn mi ń gbọ́ ohùn mi, èmi sì mọ̀ wọ́n. Ṣé ti gbọ́? Ohùn jẹ́ ohun kan tó ṣe iyebíye nínú ayé ènìyàn. Ohùn a máa tún ayé ènìyàn ṣe, ohùn a sì máa ba ayé ènìyàn jẹ́. Ó ní àwọn àgùntàn mi ń gbọ́ ohùn mi, èmi sì mọ̀ wọ́n, wọ́n sì máa ń tọ̀ mí lẹ́yìn. Èmi sì fún wọn ní ìyè àìnípẹ̀kun, wọn kì yóò sì ṣègbé láéláé. Kò sí ẹni tí ó lè já wọn kúrò ní ọwọ́ mi. Ṣé ti gbọ́? Ó ní àwọn àgùntàn mi ń gbọ́ ohùn mi, èmi sì mọ̀ wọ́n, wọ́n sì máa tọ̀ mí lẹ́yìn. Ohùn ṣe iyebíye. Tí ẹ wo ajá tá ń sìn, tí ajá bá gbọ́ ohùn rẹ lásán, tó jẹ́ pé ìwọ ló ní ajá yìí, tó bá gbọ́ ohùn rẹ, wàá rí bí ó ṣe fò jáde tí ó máa fi rù yọ̀. Ohùn lágbára gan. Mo fẹ́ kó o pariwo lọ́rùn láàárọ̀ yìí pé olúwa, ohun òkùnkùn tó lágbára lórí ayé mi, olúwa sọ́dodi. Ohun òkùnkùn tó ń ṣiṣẹ́ nínú ayé mi, olúwa sọ́dodi. Mi ò fẹ́ gbòòrò ẹ̀ mọ́. Olúwa mo fẹ́ máa gbọ́ ohùn rẹ. Olúwa mo fẹ́ máa gbọ́ ohùn rẹ. Ohùn rẹ ó yá tó ayé mi ṣe. Ohùn olúwa ó yá tó ayé mi ṣe. Ohùn olúwa tó ayé ọmọ mi ṣe. Ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á gbàdúrà pé ohùn olúwa ó yá tó ayé mi ṣe. Ó ní àwọn àgùntàn mi gbọ́ ohùn mi, èmi sì mọ̀ wọ́n, wọ́n á sì máa tọ̀ mí lẹ́yìn. Èmi sì fún wọn ní ìyè àìnípẹ̀kun, wọn kò sì ṣègbé láéláé. Kò sì sí ẹni tí ó lè já wọn kúrò lọ́wọ́ mi. Tàbí sí pé tí ohun olúwa bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé rẹ mọ̀mọ́, kò sí ẹnikẹ́ni tó lè já ọ mọ́, kò sóhun tó lè já ọ lógun mọ́. Lójú àlá, lójú ayé, ohun kan kò lè ṣiṣẹ́ nínú ayé rẹ mọ́. Ohun burúkú ò lè ṣiṣẹ́ nínú ayé ọmọ rẹ mọ́. Tí o bá ti bẹ̀rẹ̀ sí gbọ́ ohùn ọlọ́run, tí o sì ń tọ ọlọ́run lẹ́yìn, ó dá mi lójú pé àníṣe ọlọ́run ní ohun burúkú yìí, òun ti pa lẹ́nu mọ́ lónìí. Ó ti bẹ̀rẹ̀ sí gbọ́ ohùn ọlọ́run. Ó nú ohun gbogbo tó bá fẹ́ ṣe, ó bẹ̀rẹ̀ sí gbọ́ ohùn ọlọ́run. Nínú gbogbo àdáwọ́lé rẹ, ó bẹ̀rẹ̀ sí gbọ́ ohùn ọlọ́run. Nínú àdáwọ́lé ọmọ rẹ, ó bẹ̀rẹ̀ sí gbọ́ ohùn ọlọ́run. Ẹ wo ní tí mo fi pẹ́ kí n tó gbaṣẹ́ ìránṣẹ́, ẹ mọ̀ pé èmi ò gbóhùn. Ohun ṣe máa ń lèèyàn máa ń gbóhùn ni. Èmi ò gbóhùn kankan. Eléyìí bá sì rí mi, James, God want to use you. Òyìnbó, mo wà ní ṣọ́ọ̀ṣì, òyìnbó sì so mọ́ mi. Bàbá ìwà wọ́n invite ẹ̀ wá sí ṣọ́ọ̀ṣì òyìnbó ni mò ń lọ ń bí. Ó sì invite ẹ̀ wá fún program kan tá a ní. Ó wá ní kí gbogbo èèyàn jáde, ó wá ń gbàdúrà fún ọgbà tó dọ́dọ̀ tèmi. Ó kàn dì mọ́ mi. Ó dì mọ́ mi more than 2 minutes. Ó sì pe pastor ọwọ́ ní kàn. Ó ní, this man, is he a pastor? The pastor wa ní, no, James is not a pastor. But then I feel the spirit of God in him. His heart is beating fast. Ó báyìí, ó lẹ́ẹ̀mejì lọ́lọ́run ti fi hàn pé àní ó lọ sọ fọ́mọkùnrin pé mo fẹ́ lò ó. Ó lóun refuse láti wá sọ fún mi. Ó ní because I don't know what is happening. You know, this is country. You can't just go and tell someone something. Ó ní I just pray. But when things is getting bad for me, God told me that I send you a message and you refuse to go and tell this guy. That's why I'm giving you this punishment. Ó sì pè mí, James, are you at home? Yes. Only I'm coming to your house now. Me and my husband. Wọ́n sì dé, ó ní báyìí o, ṣé mo lè lọ sí school àwọn Bible school àwọn? Mo ní rárá. Torí wọ́n fẹ́ fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mú mi lọ́wọ́ ni. Nígbà máa lọ Bible school wọn bí tán fún mi nílé ọ̀fẹ́, tán fún mi ní gbogbo nǹkan ọ̀fẹ́. Kí ló tún kù tí wọn ò ní control ayé mi? Wọ́n control ayé mi, wọ́n control iṣẹ́ ìránṣẹ́ mi. Wọ́n ní ibi báyìí ló lè lọ, ohun báyìí ló lè sọ̀rọ̀ dé, ibi báyìí ló no iṣẹ́ ìránṣẹ́ mi. Ọlọ́run ní ó fún mi láàyè láti ṣe n tó wù mí. Mo ní rárá. Many people bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo yarí, mo ní mi ò gbóhùn Ọlọ́run. Ọjọ́ tí wọ́n gbóhùn Ọlọ́run mo ti sọ dáadáa rí. Mo ra Henikins bíà sẹ́gbẹ̀ẹ́ báyìí. Pé lónìí má ti ń jẹ pẹpẹ súpù báyìí kí n máa fi Henikins tẹ̀. Lọ́lọ́run rán ẹni tó ti ra Bible fún mi more than 20 years pé dérẹ̀ mi. Yá gbàdúrà ọjọ́ mẹ́ta, ó ní èdè láti fún ayé rẹ̀ ní Jésù, ó ní èdè láti fún Jésù ní ayé rẹ̀. Ibẹ̀ lèmi náà ti wá gbóhùn Ọlọ́run pé lónìí o mo wá tọ̀ ọ́ wá, ó lọ nínú àwẹ̀ 45 days pẹ̀lú àdúrà. Ṣó rántí ìgbà tí mo fi Àìsáyà 45 pè ọ́? Orí ìránṣẹ́ Ọlọ́run mẹ́ta tó rí,
ìkíní ń gbàdúrà, ìkejì ń ka Isaiah 45, ìkan ń fi ọṣẹ àti kẹ̀kẹ́ àti omi wì ọ́ ní orí àpáta. Àtìgbà náà lèmi náà wá mọ̀ pé títóbi ni Ọlọ́run. For 5 days in tó ṣẹlẹ̀ mẹ́rin gan gbọ́. Èmi gan tún tí n bá parí program báyìí tí n bá ti pa kámẹ́rà tí n bá jáde ìyàwó mi á ní ẹ mọ̀ kò ó strange pé àwọn èèyàn tó ń sọ̀rọ̀ nǹkan tó sọ ìtọ́sí láwọn ni báwo ló ṣe rí, ṣé èèyàn máa béèrè lọ́wọ́ Jésù báwo ló ṣe rí. Ọlọ́run lásìkò ti tó, ìwọ náà sọ fún Ọlọ́run pé Olúwa àkókò tèmi náà ti tó. Olúwa ohun tó ń ṣiṣẹ́ tó dè mí mọ́lẹ̀, ohun tó yẹ kí n gbọ́ tí mi ò gbọ́ yìí tí ayé mi fi wà lójú kan, Olúwa lónìí mo fẹ́ gbọ́ ohùn rẹ. Ẹ jẹ́ gbàdúrà pé Olúwa mo fẹ́ gbọ́ ohùn rẹ, Olúwa mo fẹ́ gbọ́ ohùn rẹ, ẹ̀mí mímọ́ mo fẹ́ gbọ́ ohùn rẹ, àkókò mi ti tó. Olúwa mo fẹ́ bẹ̀rẹ̀ sí gbọ́ ohùn rẹ, ẹ̀mí mímọ́ mo fẹ́ bẹ̀rẹ̀ sí gbọ́ ohùn rẹ. O gbọ́dọ̀ mọ bẹ̀rẹ̀ sí gbọ́ ohùn Ọlọ́run kí ohùn burúkú, ohùn àjèjì tó kúrò nínú ayé rẹ. Sọ fún Ọlọ́run pé Olúwa mo fẹ́ gbọ́ ohùn rẹ, ẹ̀yin ogun ọ̀run mo fẹ́ gbọ́ ohùn rẹ, ẹ̀mí mímọ́ mo fẹ́ gbọ́ ohùn rẹ. Ohùn Ọlọ́run ni ohùn tó lágbára, ohùn tó sọ fún ìjì nínú omi pé ó yá dákẹ́ ìwọ ìjì, tí ìjì sì dákẹ́. Ó yá sọ̀rọ̀, ohun tó pàṣẹ fún òkùnkùn àti ìmọ́lẹ̀ pé ó yá mo pín in níyà lónìí tó sì rí bẹ́ẹ̀. Sọ fún Ọlọ́run pé ìwọ Ọlọ́run ohun tó borí ohun tó tún ayé ẹni tò, ó yá sọ̀rọ̀ sí ayé mi lónìí. Ohun Ọlọ́run sọ̀rọ̀ sí ayé mi, ohun tó tún Jábésì sílẹ̀ lọ́wọ́ ègún burúkú tí ìyá rẹ̀ fi gé pé ọmọ ìbànújẹ́ yóò sì mọ rí ìbànújẹ́. Ó yá sọ fún Ọlọ́run pé Olúwa lónìí, Olúwa tú èmi náà sílẹ̀, ẹ̀mí mọ́ tú mi sílẹ̀, ẹ̀mí mọ́ tú mi sílẹ̀, ẹ̀mí mọ́ tú mi sílẹ̀. Mo fẹ́ kó gbàdúrà, mo fẹ́ kó bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa tú mi sílẹ̀, àkókò ti tó. Olúwa àkókò ti tó, àkókò ti tó, àkókò ti tó. Olúwa tú mi sílẹ̀, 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 Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ òkùnkùn, ohun òkùnkùn tó dè ayé mi mọ́lẹ̀, ohun òkùnkùn tó dè ayé ọmọ mi mọ́lẹ̀, ohun òkùnkùn tó kọ̀ tó ní mi ò ní lọ́kọ, ohun òkùnkùn tó kọ̀ tó ní mi ò ní bímọ, ohun òkùnkùn tó kọ̀ tó ní mi ò ní láyà, ohun òkùnkùn tó kọ̀ tó ní mi ò ní níṣẹ́, ohun òkùnkùn tó kọ̀ tó ní mi ò ní ràánú gbà, ohun òkùnkùn tó kọ̀ tó ní mi ò ní dẹni tí ń rí jẹ tí ń rí mu. Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Àkókò rẹ̀ o gbọ́dọ̀ wọnú ògo rẹ lọ. Ọ̀run gbọ́dọ̀, ohun kan gbọ́dọ̀ mú ọ wọnú ìṣerere rẹ lọ. Ohun olómú Jábésì wọnú ìṣerere. Ó yá sọ fún Ọlọ́run pé Olúwa ohun yóò yá mú mi wọnú ìṣerere mi lọ. Ohun Ọlọ́run tó ayé mi tò lónìí, ohun Ọlọ́run tó ayé ọmọ mi tò lónìí, ohun Ọlọ́run tó ayé ọkọ mi tò, ohun Ọlọ́run tó ìdílé mi tò, ohun Ọlọ́run tó iṣẹ́ mi tò, ohun Ọlọ́run tó òwò mi tò. Ọjọ́ ti pẹ́ tí Jábésì ti ké pe Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run dá lóhùn pé Jábésì o kì í sọmọ ìbànújẹ́, a dá ògo mọ́ ọ ni, a dá ògo mọ́ ọ ni, o gbọ́dọ̀ rógo yìí lò. Ohun tó ń ṣiṣẹ́ nínú ayé rẹ Jábésì ó yá òpin dé bá lónìí. Ìwọ náà sọ fún Ọlọ́run pé Olúwa ohun tó ń ṣiṣẹ́ nínú ayé mi, ohun tó ń ṣiṣẹ́ nínú ìdílé mi, ohun tó ń ṣiṣẹ́ lórí ògo mi, Olúwa òpin dé bá lónìí, òpin dé bá lónìí. Ẹ já sọ̀rọ̀ pé ohun tó ń ṣiṣẹ́ lórí ògo mi. Ṣé rí tájẹ̀tì ẹ̀mí òkùnkùn tó fi ń lo ohun burúkú nínú ayé ènìyàn ní ògo ènìyàn ló ń jẹ́ wọ́n lo ohun burúkú nínú ayé ènìyàn. Wọn ẹni tí ò lógo wọn kì í lo ohun kankan lórí ayé rẹ̀, wọ́n kàn fílẹ̀ ni kó sàmọ̀ ṣe gbọ̀ndúkú, kó ṣàwà gbunduku bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá ní ògo, wọ́n máa lo gbogbo ohun láti má jẹ́ kó rí ògo yìí lò ní. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé gbogbo ohun tí ọ̀tá ń lò lórí ayé mi, lórí ògo mi, Olúwa fi ohun àtúnṣe rẹ tó ayé mi tò lónìí. Olúwa ohun àtúnṣe rẹ, Olúwa fi tó ayé mi tò, Olúwa fi tó ayé mi tò, Olúwa fi tó ayé mi tò, ó yẹ fi tó ayé mi tò, ó yẹ fi tó ayé ọmọ mi tò, ó yẹ fi tó ayé aya mi tò, ó yẹ fi tó iṣẹ́ ìránṣẹ́ mi tò. Ní orúkọ Jésù ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Ẹ ké pe Ọlọ́run màmá, ẹ má jẹ́ ó rẹ̀ yín. Ohun Ọlọ́run gbọ́dọ̀ tó ayé rẹ tò, ohun Ọlọ́run gbọ́dọ̀ ṣiṣẹ́ nínú ayé rẹ, ohun Ọlọ́run gbọ́dọ̀ wọnú ayé rẹ, ohun Ọlọ́run gbọ́dọ̀ wọ inú ìdílé rẹ. Ẹ já sọ fún Ọlọ́run pé Olúwa ohun Ọlọ́run tó tó ayé ẹni tò, ó yá bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ayé mi, bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ìdílé mi. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ já sí Bíbélì wa sí Psalm 55 verse 23, Psalm 55 verse 23, Psalm 55 verse 23. Ṣùgbọ́n ìwọ Ọlọ́run ni yóò mú wọn sọ̀kalẹ̀ lọ sí ibi ihò ìparun. Àwọn ẹni ẹ̀jẹ̀ àti ẹni ẹ̀tàn kì yóò pé àbọ̀ ọjọ́ wọn, ṣùgbọ́n èmi ó gbẹ́kẹ̀lé ọ. Ṣé ti gbọ́? Ṣùgbọ́n ìwọ Ọlọ́run ni yóò mú wọn sọ̀kalẹ̀ lọ sí ihò ìparun. Ó yá wá gbàdúrà, ó fẹ́ yí àdúrà rẹ padà báyìí ó pé Olúwa ẹnikẹ́ni tó dá nínú obìnrin, ẹnikẹ́ni tá a bá bẹ gbé jáde nínú obìnrin,
olúwa tó ń lo ohun òkùnkùn lórí ayé mi, ó yá bó ṣe sọ gẹ́gẹ́ bí nínú ìwé mímọ́ rẹ pé ó mú ọ lọ sí ihò ìparun wọn. Ó ní àwọn ẹni ẹ̀jẹ̀, àwọn ènìyàn ẹ̀jẹ̀, àwọn ènìyàn ẹ̀tàn, ó yá ọlọ́run ó yá sọ̀ wọ́n kalẹ̀, mú wọn lọ sí ihò ìparun. Pariwo Jésù ní ìgbà mẹ́ta pé olúwa, gbogbo ẹ̀mí àjèjì tó ń lo ohun burúkú lórí ayé mi, bóyá wọ́n ti lò ó ní o, bóyá wọ́n ń lò ó lọ́wọ́lọ́wọ́ ní o, bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ lò ó ní, sọ fún ọlọ́run pé olúwa ó yá mú wọn lọ sínú ihò ìparun. Gbogbo alágbára ilé bàbá àti ìyá mi, gbogbo alágbára nílùú òyìnbó tí mo wà yìí, gbogbo alágbára nílùú tí mo wà yìí, ó lórúkọ Jésù tó ń lo ohun òkùnkùn lórí ayé mi, tó ń lo ohun òkùnkùn lórí ògo mi, olúwa mú wọn lọ sí ihò ìparun. Ẹ̀yin ogun ọ̀run ó yẹ mú wọn lọ sí ihò ìparun. Ẹ̀yin ogun ọ̀run ó yẹ mú wọn lọ sí ihò ìparun. Ẹ̀yin ogun ọ̀run ó yẹ mú wọn lọ sí ihò ìparun. Ẹ̀yin ogun ọ̀run ó yẹ mú wọn lọ sí ihò ìparun. Ó yẹ gbàdúrà. Ọlọ́run gbọ́dọ̀ pa wọ́n run. Ó pa Gòláyátì run, ó pa Fáráò run. Ó yá sọ fún ọlọ́run pé olúwa, gbogbo alágbára ilé bàbá àti ìyá mi, gbogbo ègún ilé bàbá àti ìyá mi tó ń lo ohun burúkú lórí ayé mi, abẹ́ẹ̀ tí ìgbọ́ ni wọ́n ní lágbájá ọmọ lágbájá, lágbájá ọmọ lágbájá báyìí ni ó ṣe máa rí fún ọ, yóò sì máa rí bẹ́ẹ̀. Ohun burúkú ni ẹjẹ́ á sọ fún ọlọ́run, ẹjẹ́ á sọ fún ọlọ́run pé olúwa tú mi sílẹ̀, olúwa tú mi sílẹ̀, olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ ohun òkùnkùn burúkú yìí. Ẹ̀mí mọ́ tú mi sílẹ̀, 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 tú èmi àti ìdílé mi sílẹ̀, tú àwọn ọmọ mi sílẹ̀, tú iṣẹ́ ìránṣẹ́ mi sílẹ̀ lọ́wọ́ ohun òkùnkùn. Ẹ gbàdúrà, ẹ ké pe ọlọ́run, ẹ ké pe ọlọ́run, ẹ ké pe atóbijù, ẹ ké pe ọba àwọn ọba, ẹ ké pe ọ̀gá ògo, pé olúwa tú mi sílẹ̀. Ẹ̀mí mọ́ wá ṣiṣẹ́ agbára, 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 ẹ̀mí mọ́ wá ṣiṣẹ́ agbára lọ́wọ́ ohun burúkú tó ń tó ayé ẹni tò. Ẹ̀mí mọ́ wá ṣiṣẹ́ agbára, ẹ̀mí mọ́ wá ṣiṣẹ́ agbára, ẹ̀mí mọ́ wá ṣiṣẹ́ agbára lọ́wọ́ ohun burúkú, ohun oṣó, ohun àjẹ́, ohun èmèrè, ohun lẹ́bọ lóògùn. Ó yá lórúkọ Jésù, ó yá wá ṣiṣẹ́ agbára, ó yá wá ṣiṣẹ́ agbára lórí ọ̀rọ̀ ayé mi, lórí ọ̀rọ̀ ayé ọkọ mi. Ó yá wá ṣiṣẹ́ agbára, olúwa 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 wá ṣiṣẹ́ agbára. Ẹ pe Jésù ní ìgbà mẹ́ta pé olúwa, ó yá wá ṣiṣẹ́ agbára, olúwa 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 wá ṣiṣẹ́ agbára lórí ayé mi, lórí ayé ọmọ mi. Ẹ̀mí wá ṣiṣẹ́ agbára, olúwa wá ṣiṣẹ́ agbára lórí ìdílé mi, lórí ògo mi, lórí àyànmọ́ mi. Olúwa wá ṣiṣẹ́ agbára, olúwa wá ṣiṣẹ́ agbára, olúwa wá ṣiṣẹ́ agbára, olúwa wá ṣiṣẹ́ agbára lórí àdáwọ́lé mi. Olúwa wá ṣiṣẹ́ agbára lórí ọ̀rọ̀ ọkọ mi. Olúwa wá ṣiṣẹ́ agbára lórí àwọn ọmọ mi. Olúwa wá ṣiṣẹ́ agbára, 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 olúwa wá ṣiṣẹ́ agbára. Ẹ yá gbàdúrà mọ̀mọ́. Ó yẹ kẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí jẹun ọmọ, ó yẹ kẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí gbádùn àwọn ọmọ yìí. Ó yẹ kẹ́ ẹ máa tún sunkún lórí ọmọ kankan mọ́. Ìwọ ìyàwó yẹ kó o ti máa gbádùn ọkọ rẹ̀. Ohun tó di ọkọ mi mọ́lẹ̀, olúwa wá ṣiṣẹ́ agbára, olúwa wá ṣiṣẹ́ agbára. Ohun tó de ìwọ ọmọ yìí, ó yẹ kó o ti lọ́kọ, kó o ti máa bímọ, ó yẹ kó o ti lọ́kọ, ó yẹ kó o ti ládé lórí. Sọ fún ọlọ́run pé olúwa, ohun òkùnkùn tó dè mí mọ́lẹ̀, olúwa wá ṣiṣẹ́ agbára, olúwa wá ṣiṣẹ́ agbára, olúwa wá ṣiṣẹ́ agbára, olúwa wá ṣiṣẹ́ agbára. Ìwọ ìyàwó yìí gbàdúrà, ọkọ rẹ yẹ kó ti kọ́lé, kó yẹ kó ti máa pààrọ̀ mọ́tò, ó yẹ kó ti kò yẹ kó sì rònú nínú ayé yín mọ́. Olúwa wá ṣiṣẹ́ agbára. Ìwọ tó ṣiṣẹ́ agbára nínú ayé Jábésì, ó yẹ wá ṣiṣẹ́ agbára lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa wá ṣiṣẹ́ agbára, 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 olúwa wá ṣiṣẹ́ agbára. Béèrè pé olúwa, ó yá àkókò tó, ó yá gbogbo ẹ̀mí òkùnkùn, gbogbo ẹ̀mí ẹ̀jẹ̀, gbogbo ènìyàn ẹ̀jẹ̀, gbogbo àwọn ìkà tó ń ṣiṣẹ́ ohun burúkú lórí ayé mi. Olúwa wá ṣiṣẹ́ agbára, olúwa mú wọn lọ sí ihò ìparun, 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 olúwa mú wọn lọ sí ihò ìparun. Ó lórúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ mú wọn lọ sí ihò ìparun ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ já Bíbélì wá sí Psalm 56 verse 5 to 7. Psalm 56 verse 5 to 7. Lójoojúmọ́ ni wọ́n ń lo ọ̀rọ̀ mi, ibi ni gbogbo ìró inú wọn sí mi. Àwọn kan ń ro ibi sí ọ lójoojúmọ́, àwọn kan wọ́n ń fọ ohun burúkú sínú ayé rẹ tí wọ́n ò mọ̀ lójoojúmọ́. Èèyàn ló fọ ohun sínú ayé tèmi pé tèmi tó ń bá jókòó tó ń fẹ́ rí lódì kejì fẹ́ǹsì òun ò mọ̀ rí, ṣùgbọ́n bẹ́ẹ̀ mi bá gun àgàsọ̀ èmi ò lè rí. That means pé if I climb ladder I can't see anything, but tó ń bá jókòó òun ò mọ̀ rí gbogbo ẹ̀, everything ni ó mọ̀ rí. Wọn náà sì gbàdúrà pé olúwa, ta ló sọ̀rọ̀ òdì sínú ayé mi, ta ló fohùn dè mí mọ́lẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ tú mi sílẹ̀.
ta ló fohùn di ọmọ mi sílẹ̀? Ẹ̀yin ogun ọ̀run ẹ tú ọmọ mi sílẹ̀, ẹ tú ọmọ mi sílẹ̀, ẹ tú ọmọ mi sílẹ̀, ẹ̀yin ogun ọ̀run ẹ tú ọmọ mi sílẹ̀, ẹ̀yin ogun ọ̀run ẹ tú ọmọ mi sílẹ̀. Olúwa ó yá ẹ tú ọmọ mi sílẹ̀, Olúwa ẹ tú ọmọ mi sílẹ̀, ó yá ẹ tú ọmọ mi sílẹ̀. Gbogbo èrò ọkàn wọn lójoojúmọ́ sí ọ ibi ni, wọn ní èrò méjì sí ayé rẹ ju ibi lọ. Ó yá gbàdúrà pé Olúwa ọ̀rọ̀ burúkú ni wọ́n sọ sínú ayé rẹ, ọ̀rọ̀ ẹ̀tàn, ọ̀rọ̀ tó deni mọ́lẹ̀. Ó yá gbàdúrà pé Olúwa àdúrà wa ti ń dójú ẹ̀ lọ báyìí o. Mo ò fẹ́ kó o ṣàánú mọ́ o, èmi wòlíì yìí ṣàánú o, èmi ò fẹ́ kó o ṣàánú o, ẹni tó ń gbomijé lójú rẹ lójoojúmọ́. Ó yá gbàdúrà pé Olúwa ẹ̀yin ìyàwó mo fẹ́ kẹ́ gbàdúrà yìí o. Bó bá jẹ́ pé ìyá ọkọ mi ní jẹ mí níyà, tó bá jẹ́ ìyá ọkọ mi ló lo ohun burúkú lórí ayé mi, Olúwa mú lọ sí inú ihò ìparun. Ẹ gbàdúrà yìí o. Ẹ wò èmi náà sì níyà, bí ìyá mi bá gbẹ̀mí burúkú tí ò bá yí padà, kíyàwó gbàdúrà lórí ẹ̀. Ẹ gbàdúrà wòlíì, èmi dájú oníwòlíì, ẹni tó bá ti mọ̀ pé òun ò fẹ́ kí Ọlọ́run ó mọ̀ lọ sínú ihò ìparun yóò jáwọ́ nínú ìwà burúkú, ìwà òkùnkùn. Ẹ sọ fún Olúwa pé Olúwa ìbá jẹ́ ìyá ọkọ mi ló ní mi lára, Olúwa mú lọ sí ihò ìparun kóṣù yìí tó parí, kọ́dún yìí tó parí. Olúwa èmi àtọkọ mi gbọ́dọ̀ fi ìfọ̀kànbalẹ̀ lólé ayé. Gbàdúrà gidi, gbàdúrà gidi, gbàdúrà gidi. Ìwọ ọkùnrin ìwọ náà gbàdúrà yìí. Bó bá jẹ́ ìyá ìyàwó mi ló ní mi lára, ló lo ohun òkùnkùn lórí ayé mi, ìbá wà láyé ìbá àti kú, Olúwa gbogbo iṣẹ́ ohun òkùnkùn tó lò lórí ayé mi Olúwa parẹ́. Olúwa èyí tó wà láyé Olúwa mú wọn lọ sí ihò ìparun, Olúwa mú wọn lọ sí ihò ìparun. Olúwa mú ò lè gbà ọkọ rẹ jókòó sẹ́gbẹ̀ẹ́ rẹ, ẹjọ́ máa wọ èkísà, ẹjọ́ máa ju èkísà kẹwàá nù lẹ́kàn fún odidi ọdún mẹ́ẹ̀ẹ́dógún shift tenant. Ó jẹ́ gbàdúrà kọ́lọ́run òkè àánú tí ọ sílẹ̀. Lórúkọ Jésù gbogbo bó bá jẹ́ ìyá ìyàwó mi ló ní mi lára, bó bá jẹ́ ẹ̀gbọ́n ìyàwó mi ló ní mi lára, bó bá jẹ́ àbúrò ìyàwó mi ló ní mi lára, tó kọ̀ tí ò jáwọ́ lórí ọ̀rọ̀ mi, Olúwa mú lọ sí ihò ìparun, Olúwa mú lọ sí ihò ìparun, Olúwa mú lọ sí ihò ìparun. Ó yá gbàdúrà ìwọ ìyàwó, bó bá jẹ́ ìyá ọkọ mi ló ní mi lára, bó bá jẹ́ ẹ̀gbọ́n ọkọ mi ló ní mi lára, bó bá jẹ́ ìyàwó ọkọ mi ló ní mi lára, bó bá jẹ́ ìyàwó àbúrò ọkọ mi ló ní mi lára, Olúwa tó kọ̀ tí ò jáwọ́, Olúwa mú lọ sí ihò ìparun, Olúwa mú lọ sí ihò ìparun. Mo bá fẹ́ kẹ́ yí àdúrà yìí padà mọ̀mọ́, ẹ̀yin náà gbà á. Tó bá jẹ́ pé ìyàwó ọmọ mi ni ò fẹ́ kí n jèrè ọmọ mi, Olúwa tó bá jẹ́ pé ìyàwó ọmọ mi ló ní ọmọ mi lára, ló ní mi lára, ló ní èmi ìyá ẹ̀ lára tí ò fẹ́ kí n jèrè ẹ̀, Olúwa mú lọ sí ihò ìparun. Ẹ̀yin ogun ọ̀run yẹ́yẹ́yẹ́yẹ́, gbogbo ẹni ẹ̀jẹ̀ tó ní ayé ọmọ mi lára, gbogbo ẹni ẹ̀jẹ̀, gbogbo ìkà tó lo ohun burúkú lórí ayé ọmọ mi, tó fi ohun tó ayé ọmọ mi tò, ó yá lórúkọ Jésù Kristi, ó yẹ mú wọn lọ sí ihò ìparun. Ẹ̀yin mọ̀mọ́ ẹgbà. Èmi ìyá mà jẹ mí ló mà jẹ́ kémi ó dọ̀dájú, ìyá mà jẹ mí, àìmọye ìgbà tó gbé gàrí dànù níwájú mi, àìmọye ìgbà tó lọ́kadà tó fi mí ṣe yẹ̀yẹ́, àìmọye ìgbà tọ́rẹ́ fi mí ṣe yẹ̀yẹ́ pé wo rúnú létí rẹ̀ mí ń gbé, àìmọye ìgbà tọ́rẹ́ fi mí ṣe yẹ̀yẹ́ pé the doctor, the pastor. Ó sì gbàdúrà pé Olúwa tó bá jẹ́ ìyàwó ló ní ayé mi lára, ló ń pọ́n mi lójú, Olúwa bó bá jẹ́ ọkọ mi ni, Olúwa tó kọ̀ tí ò jáwọ́ lórí ọ̀rọ̀ mi, Olúwa mú lọ sí ihò ìparun, Olúwa mú lọ sí ihò ìparun. Ọlọ́run ló sọ, Ọlọ́run ó mú àwọn ẹni ẹ̀jẹ̀, àwọn ènìyàn ìkà, òun ó mú ọ lọ sí ihò ìparun. Ó yá sọ fún Ọlọ́run pé Olúwa lónìí bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi. Bó bá jẹ́ ìyálé ìyá mi nẹ, bó bá jẹ́ ìyàwó ìyá mi nẹ, ló ń lo ohun òkùnkùn lórí ayé mi, Olúwa mú lọ sí ihò ìparun. Ẹ̀yin ogun ọ̀run ó yẹ mú lọ sí ihò ìparun. Bàbá oyin ẹ̀yin náà gbàdúrà yìí, àìmọye bàbá ni mò ń gbàdúrà fún, tí Ọlọ́run sì mọ̀ mí pé ìyàwó rẹ̀ náà ní dè mọ́lẹ̀, ìyàwó ẹ̀ ló fokùn sí lọ́rùn, ṣùgbọ́n kò ṣeé sọ síta. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run, bọ́lọ́run sọ mọ́ bá wòlíì rẹ̀ mi sọ, mọ́ bá rẹ̀ mi sọ, Ọlọ́run ní kó o bá sọ pé Olúwa bó bá jẹ́ ìyàwó mi ló dè mí lókùn mọ́lẹ̀, tó lo ohun òkùnkùn lórí ayé mi, Olúwa tó kọ̀ tí ò jáwọ́, ó yá mú lọ sí ihò ìparun, Olúwa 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 mú lọ sí ihò ìparun. Gbogbo ẹ̀yin tẹ́ ní tọkọ yín níyàwó méjì, ìyálé ìyàwó, ó jẹ́ gbàdúrà yìí, Olúwa ìbá jẹ́ ìyálé mi, ìbá jẹ́ ìyàwó
mi, òun ló dè mí mọ́lẹ̀, tó dè àwọn ọmọ mi mọ́lẹ̀, tó dè ibi ilé ọmọ mi mọ́lẹ̀, tó ní mi ò ní rọ́mọ bí fún ọkọ mi. Ó màlíkà páìlà, Olúwa ó yá kó lọ sínú ihò ìparun ní orúkọ Jésù. Àṣẹ ọ̀run ti gò, ó yá lọ sí ihò ìparun, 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 ó yá lọ sí ihò ìparun. Olúwa, ìbá jẹ́ ẹ̀gbọ́n mi, ìbá jẹ́ àbúrò mi ló ń fi ohun òkùnkùn pọ́n mi lójú, ó lórúkọ Jésù Kristi bàdókà pín kàṣáì, ó lórúkọ Jésù ó yá kó lọ sí ihò ìparun, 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 ó yá kó lọ sí ihò ìparun. Ó yẹ gbàdúrà yìí pé Olúwa, ìbá jẹ́ wòlíì, ìbá jẹ́ pásítọ̀ ló ń lo bíbélì òdì lórí ayé mi, ló ń lo bíbélì òdì lórí ayé mi, ìbá jẹ́ àfáà, ọ̀pọ̀lọpọ̀ làfáà dè mọ́lẹ̀ pé bí ìyà bá ti ń jẹ́ yóò mọ̀ rántí wa, bó bá ti ń wọnú ogun yóò mọ̀ rántí wa, a ó sì mọ̀ gbowó lọ́wọ́ rẹ̀. Orúkọ rẹ̀ ti wà ní abẹ́ Kùránì àfá èké, orúkọ rẹ̀ ti wà lábẹ́ báìbù wòlíì èké, wọ́n ti ń ṣiṣẹ́ ibi lórí ẹ̀. Pariwo pé Olúwa, gbogbo wòlíì àti àfá tó ń ṣiṣẹ́ ibi lórí orúkọ mi láti máa gbowó lọ́wọ́ mi, tó bá kọ̀ tí ò tú mi sílẹ̀, Olúwa kó lọ sí ihò ìparun, ó yá kó lọ sí ihò ìparun, ó yá kó lọ sí ihò ìparun. Ó yá, mo fẹ́ gbúròó àìsàn, mo fẹ́ gbúròó àìsẹ̀, mo fẹ́ gbúròó àìsẹ̀. Olúwa mú wọnú ihò ìparun, ó mú Gòláyátì wọnú ihò ìparun, ó lórúkọ Jésù ó yá kó wọnú ihò ìparun, ó yá kó wọnú ihò ìparun, ó yá kó wọnú ihò ìparun, ó yá kó wọnú ihò ìparun. Ó sì gbàdúrà, gbogbo ẹnikẹ́ni tó lóhùn òkùnkùn lórí ayé mi, èyí tó yẹ kí n dárúkọ ẹ̀ tí mi ò dárúkọ ẹ̀, ìbá jẹ́ ẹ̀gbọ́n bàbá mi, ìbá jẹ́ àbúrò bàbá mi, ìbá jẹ́ ẹ̀gbọ́n ìyá mi, ìbá jẹ́ àbúrò ìyá mi tó kọ̀ tí ò jáwọ́ lórí ọ̀rọ̀ mi, ó yá lọ sí ihò ìparun, ó yá lọ sí ihò ìparun. Ẹ gbàdúrà yìí mọ̀mọ́. Gbogbo ibi tí ẹ̀gbọ́n mi ti ní ìyàwó, gbogbo ibi tí ẹ̀gbọ́n mi ti ní ọkọ, tí wọ́n lo ohun òkùnkùn lórí ayé mi, ó yẹ ẹ máa lọ sí ihò ìparun ní orúkọ Jésù. Ó yẹ ẹ máa lọ sí ihò ìparun, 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 ó yẹ ẹ máa lọ sí ihò ìparun. Tá a bá rẹ́nikẹ́ni tó wà ní agbègbè àti àyíká mi tó ń lo ohun òkùnkùn lórí ayé mi, lórí òun fi ohun òkùnkùn tó ayé mi tò, ó lórúkọ Jésù ó yẹ ẹ máa lọ sí ihò ìparun, ó yẹ ẹ máa lọ sí ihò ìparun, ó yẹ ẹ máa lọ sí ihò ìparun. Ẹ já gbàdúrà, ọmọ Ọlọ́run, má jẹ́ wọn pa ọkọ tó rògolo, má jẹ́ wọn pa ọ, má lo ògo rẹ nínú ibojì. Gbàdúrà pé Olúwa, gbogbo ẹ̀mí tó ní mi lára, gbogbo ẹ̀mí tó ní mi ò ní rògolo nínú ayé, gbogbo ẹ̀mí tó lọ́mọ mi ò ní fọhùn, gbogbo ẹ̀mí tó lógo mi ò ní fọhùn, gbogbo ẹ̀mí tó níṣẹ́ ìránṣẹ́ mi ò ní búyọ, ó yẹ ẹ máa lọ sínú ihò ìparun nílé bàbá àti ìyá mi, nínú ilé ọkọ aya mi, nínú ilé ọkọ mi, ó yẹ ẹ máa lọ sí ihò ìparun, ó yẹ ẹ máa lọ sí ihò ìparun. Gbogbo ẹ̀mí tó ń fìyà jẹ mí, gbogbo ẹ̀mí tó ń pọ́n mi lójú, gbogbo ẹ̀mí tó ní mi ò ní lọ́kọ, gbogbo ẹ̀mí tó ní mi ò ní bímọ, gbogbo ẹ̀mí tó ní màá yàgálẹ̀, ó yẹ ẹ máa lọ sí ihò ìparun. Gbogbo ẹ̀mí tó ń pọ́n mi lójú níbi iṣẹ́, ó yẹ ẹ máa lọ sí ihò ìparun. Gbogbo ènìyàn ẹ̀jẹ̀ tó ń pọ́n mi lójú lẹ́nu iṣẹ́ mi, lẹ́nu òwò mi, ó yẹ ẹ máa lọ sínú ihò ìparun, ó yẹ ẹ máa lọ sínú ihò ìparun, ó yẹ ẹ máa lọ sínú ihò ìparun. Gbogbo ẹ̀mí òkùnkùn, gbogbo ohun tó lọ́nà ò ní là fún èmi Adérẹ̀mí, gbogbo ẹ̀mí tó lọ́nà ò ní là fún ìwọ tó wà lábẹ́ òun lórúkọ Jésù, ó yá kó máa lọ sínú ihò ìparun. Gbogbo ìwọ màmá, gbogbo ẹ̀mí tó lọ́nà ò ní là fún ọ, ó yá lórúkọ Jésù, ó yá kó máa lọ sínú ihò ìparun, ó yá kó máa lọ sínú ihò ìparun, kó máa lọ sínú ihò ìparun, kó máa lọ sínú ihò ìparun, kó máa lọ sínú ihò ìparun. Gbogbo ìwọ tó wà lábẹ́ òun, lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Òkè Àánú ìtúsílẹ̀, gbogbo ẹnikẹ́ni tó ń lo ohun òkùnkùn lórí ayé rẹ, gbogbo ẹni tó ń lo ohun òdì lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ, lórí ayé ọkọ rẹ, ó yá lónìí lórúkọ Jésù kó máa wọnú ihò ìparun lọ, kó máa wọnú ihò ìparun lọ, kó máa wọnú ihò ìparun lọ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín ní orúkọ Jésù. Ẹ já ka Psalm 56 verse 5 to 7 yìí dáadáa. Ẹ já wo verse 6. Wọ́n kó ara wọn jọ, wọ́n kó ara wọn jọ, wọ́n ń bá, wọ́n kíyèsí ìrìn mi, wọ́n ti ń ṣọ́nà ọkàn mi. Ṣẹ́gbọ́n, wọ́n kó ara wọn jọ, wọ́n kíyèsí ìrìn mi, wọ́n ti ń ṣọ́nà ní ọkàn mi. That sí pé àwọn kan ń ṣọ́ ọ̀sẹ̀, àwọn kan kóra wọn jọ nítorí rẹ̀, àwọn kan kóra wọn jọ nítorí ọmọ rẹ̀. Pariwo pé Jésù Kristi Ọlọ́run Òkè Àánú ìtúsílẹ̀, ó yá tì wọ́n wọnú ihò ìparun lọ. Àwọn tó kóra wọn jọ nítorí mi, àwọn tó ń ṣọ́ ọkàn mi láti pa mí run, àwọn tó ń lo ohun òkùnkùn lórí ayé mi, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ tì wọ́n lọ sínú ihò ìparun. Àwọn kan kóra wọn jọ, àwọn yan ṣàmánù lórí ọ̀rọ̀ ayé ọmọ rẹ, wọ́n yan ṣàmánù lórí ọ̀rọ̀ ògo rẹ, wọ́n yan ṣàlèdì lórí ayé rẹ. Ó yá pariwo pé Olúwa, àwọn tó kóra wọn jọ lórí ayé mi, àwọn tó kóra wọn jọ lórí ayé ọmọ mi, ní orúkọ Jésù Kristi olùgbàlà,
ó yẹ tì wọ́n wọnú ihò ìparun. Ó ní àwọn bíbélì ń jẹ́ ó yọ pé wọ́n kó ara wọn jọ, wọ́n bá síbì kan, wọ́n kíyèsí ìrìn rẹ̀, wọ́n sì ń sọ́nà ọkàn rẹ̀, wọ́n ń sọ ọkàn rẹ̀. Kí ni wọ́n ń sọ ọkàn rẹ̀ fún? Láti pa ọ́ kó ògo tó dé. Wọ́n ń sọ ọkàn rẹ̀ láti pa ọ́ kí ògo tó dé. Wọ́n ń sọ ọkàn ọmọ rẹ̀ láti pa ọmọ rẹ̀ kó ògo tó dé. O sì gbàdúrà pé Olúwa tì wọ́n wọnú ihò ìparun lọ. Ẹ̀yin ogun ọ̀rọ̀ yẹ tì wọ́n wọnú ihò ìparun lọ. Ẹ̀yin ogun ọ̀rọ̀ yẹ tì wọ́n wọnú ihò ìparun lọ. Ẹ̀yin ogun ọ̀rọ̀ yẹ tì wọ́n wọnú ihò ìparun lọ. Ó màlíkà báyìí gbàdúrà yìí Olúwa bí Olúwa ó yẹ tì wọ́n wọnú ihò ìparun lọ. Ẹ tì wọ́n wọnú ihò ìparun lọ. Àwọn tó kóra wọn jọ lórílẹ̀‐èdè Australia yìí nítorí tèmi, àwọn tó kóra wọn jọ ní Nàìjíríà nítorí tèmi, àwọn tó kóra wọn jọ ní London nítorí tiẹ̀, àwọn tó kóra wọn jọ l'Amẹ́ríkà nítorí tiẹ̀, àwọn tó kóra wọn jọ ní Nàìjíríà nítorí tiẹ̀, àwọn tó kóra wọn jọ ní Kuwait nítorí tiẹ̀, àwọn tó kóra wọn jọ ní Dubai nítorí tiẹ̀, àwọn tó kóra wọn jọ ní Kútọ́nù nítorí tiẹ̀, àwọn tó kóra wọn jọ ní Canada nítorí tiẹ̀, àwọn tó kóra wọn jọ ní Italy nítorí tiẹ̀. Mo sọ lórúkọ Jésù káàkiri àgbáyé tí wọ́n ti kóra wọn jọ láti wọ́n sọ ọkàn rẹ̀, láti pa ọ̀run tí wọ́n wọnú ihò ìparun, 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 ọ̀run tí wọ́n wọnú ihò ìparun ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹjá wo fa 7, wọ́n á lè ti ipa àìṣedéédé là ní ìbínú bí àwọn ènìyàn náà lulẹ̀, wọ́n lè ti pa, wọ́n ṣe déédé. Olúwa ó yá sọ fún wọn pé Olúwa gbogbo ẹ̀mí tó kóra wọn jọ tán lo ohun òkùnkùn lórí ayé mi, ẹ̀yin ogun ọ̀rọ̀ yẹ bì wọ́n lulẹ̀, ẹ̀yin ogun ọ̀rọ̀ yẹ bì wọ́n lulẹ̀. Àkókò ti tó báyìí tó fẹ́ gbàdúrà ìtúsílẹ̀ báyìí o. Àkókò ti tó báyìí o tó fẹ́ gbàdúrà ìtúsílẹ̀, ó fẹ́ bọ́ gba ìtúsílẹ̀ lọ́wọ́ ohun òkùnkùn ní báyìí o. Ó fẹ́ gbàdúrà báyìí pé Olúwa mo fẹ́ gba ìtúsílẹ̀ lọ́wọ́ ohun òkùnkùn. Olúwa mo fẹ́ kí iná wọnú ayé mi lọ. Gbé anointing oil rẹ, iyọ̀ tá a gbàdúrà sí, bu iyọ̀ yìí, bu díẹ̀ sínú anointing oil, iyọ̀ yìí bù sínú anointing oil kan, bu díẹ̀ sínú ẹni o. Agbára tí Ọlọ́run lò láti tí iyọ̀ sì lọ sí orísun odò Mara, ibi tí ohun òkùnkùn yìí ti dì ọ́ mọ́lẹ̀, ibi tá a fi ọ́ pamọ́ sí, lórúkọ Jésù Ọlọ́run yóò yí iyọ̀ yìí padà, yóò di agbára, yóò yí anointing oil padà, yóò di agbára. Orísun àìsàn tí a fi ohun dì ọ́ mọ́lẹ̀ yìí, orísun tó ti ní òní làlùyọ̀, orísun tó ti ń fa ayé rẹ sẹ́yìn, orísun ìpọ́njú tán lóòní lọ́kọ, orísun ìpọ́njú tán lóòní bímọ, lórúkọ Jésù mo pa á láṣẹ. Agbára tó mú iyọ̀ lọ sí orísun odò Mara, bí omi ṣe pọ̀ tó, iyọ̀ yóò sì yòrò títí tó fi dé orísun ibi tí odò Mara ti sun, tó ti sun ìkorò tó sì di adùn. Gbogbo ibi tí ìkorò ti sun nínú ayé rẹ, mo sọ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run lónìí, agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn níbi tó ti gbé anointing oil dání àti iyọ̀, ó yá kó wọnú ẹ̀ lọ. Àṣẹ tó fi pè mí, àṣẹ tó fi dá ọjọ́ tí ọjọ́ fi yọ, tó fi dá òrùn tí òrùn ràn, mo sọ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run ní orúkọ Jésù Kristi olùgbàlà. Àṣẹ náà kó wọnú anointing oil lọ lórúkọ Jésù. Mo pa á láṣẹ, ó yá kó wọnú anointing oil lọ. Kọrin pẹ̀lú mi pé ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ kó wá tú mi sílẹ̀ o, ẹ̀jẹ̀ tó ṣàn ní Calvary kó wá tú mi sílẹ̀ o, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ kó wá tú mi sílẹ̀ o, ẹ̀jẹ̀ tó ṣàn ní Calvary kó wá tú mi sílẹ̀. Gbogbo bí tá a ti tilẹ̀kùn mọ́, gbogbo bí tá a ti lóhun òkùnkùn tá a fi tilẹ̀kùn mọ́, lórúkọ Jésù ẹ̀jẹ̀ Jésù kọjá lọ síbẹ̀, ó tú ọ sílẹ̀ lọ́wọ́ oṣó ilé bàbá àti ìyá rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù kọjá lọ síbẹ̀, ó tú ọ sílẹ̀ lọ́wọ́ àwọn tó kóra wọn jọ nítorí rẹ̀, lọ́wọ́ àwọn tó pera wọn ní ṣáà lady nítorí rẹ̀, ó lórúkọ Jésù lọ́wọ́ àwọn ìyá àgbà, àwọn ìyá burúkú nílé ọkọ rẹ̀, nílé ìyàwó rẹ̀, àwọn ìyá burúkú nínú ẹbí rẹ̀, lórúkọ Jésù olùgbàlà. Ọ̀run tú ọ sílẹ̀, wọ́n wọnú ihò ìparun lọ, wọ́n wọnú ihò ìparun lọ, wọ́n wọnú ihò ìparun lọ lọ́wọ́ ogun àìsàn yìí. Ọ̀run tú ọ sílẹ̀ lónìí, ilé ọmọ rẹ̀ á tú sílẹ̀, àgbà lọ́wọ́ oṣó àti àjẹ́, àgbà lọ́wọ́ oṣó àti àjẹ́, àgbà lọ́wọ́ ogun àìsàn, àgbà lọ́wọ́ ogun ìjú, ní orúkọ Jésù olùgbàlà, ní orúkọ Jésù olùgbàlà. Agbára tó ju agbára lọ, ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, ó yá kó darapọ̀ lónìí, ó yá kó tú ọ sílẹ̀, ó yá kó tú ọ sílẹ̀, ó yá kó tú ọ sílẹ̀. Iná Ọlọ́run mo pè sọ̀kalẹ̀ bí Èlíjà ṣe pé iná sọ̀kalẹ̀ tó sì jó àwọn ọ̀tá rẹ̀ run. Gbogbo ẹnikẹ́ni tó lò ní eré sí àdúrà yìí lónìí, iná sọ̀kalẹ̀, iná jó wọn run, iná sọ̀kalẹ̀, iná jó wọn run. Oṣó ló lò ní eré sí àdúrà yìí, iná sọ̀kalẹ̀, iná kó jó wọn run. Àìsàn sọ̀kalẹ̀, àìsàn pa wọn run,
ní orúkọ Jésù. Àjálólò onírèsí àdúrà yìí, iná Ọlọ́run sọ̀kalẹ̀, ó yá kó jó wọn run. Iná Ọlọ́run sọ̀kalẹ̀, ó yá kó jó wọn run. Iná Ọlọ́run sọ̀kalẹ̀, ó yá kó jó wọn run. Àìsàn gbé wọn dè, àìsàn gbé wọn dè, àìsàn gbé wọn dè, àìsàn gbé wọn dè, àìsàn gbé wọn dè. Gbogbo ẹ̀mí tó tako àdúrà rẹ, gbogbo ohun burúkú tó ṣiṣẹ́ nínú ayé rẹ, lórúkọ Jésù, iná ọ̀run jó wọn run, iná ọ̀run jó wọn run, iná ọ̀run jó wọn run, ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́. Ó ti rí bí àṣẹ ti gò, ó yá mu díẹ̀ nínú ẹ̀. Àkókò tá a wà yìí, mọ́ ṣeré o, àkókò tó fẹ́ bọ́ ni o, àkókò tó mọ́ ṣeré o, kúrò níbi tó ti lè torí Ọlọ́run ó rìn kọjá níbi tó wà. Olúwa o, Ọlọ́run ó rìn kọjá níbi tó wà. Ṣí Bíbélì ẹ̀ sí Psalm 128, Psalm 128, Psalm 128, Psalm 128 verse 5, Psalm 128 verse 5. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó sì máa rìn rí àti ọmọdé ọmọ rẹ àti àlàáfíà lára Ísírẹ́lì. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó sì máa rí àti ọmọdé ọmọ rẹ àti àlàáfíà lára Ísírẹ́lì. O gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí rí àlàáfíà níbi gbogbo tó o bá ń lọ. O gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí rí àlàáfíà. Ọlọ́run ní ó máa rí àrọ́mọdọ́mọ rẹ. O gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí rí àlàáfíà. O gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí rí àlàáfíà. Verse 5 ẹ̀, kí Olúwa kí ó bùsí fún ọ láti Síónì wá, kí ìwọ kí ó sì máa rí ire Jerúsálẹ́mù ní ọjọ́ ayé rẹ gbogbo. Ọlọ́run ti ṣetán láti bùsí fún ọ báyìí, nítorí pé ohun kan ti já nínú ayé rẹ, ohun kan ti dòkú nínú ayé rẹ lónìí, ohun òkùnkùn ti dòkú nínú ayé ọmọ rẹ, ohun òkùnkùn ti dòkú nínú ayé ọkọ rẹ, ohun òkùnkùn ti dòkú nínú iṣẹ́ rẹ, ohun òkùnkùn ti dòkú nínú òwò rẹ. Ẹ já sí Bíbélì wá sí Psalm 119 verse 1, Psalm 119 verse 105, Psalm 119 verse 105, Psalm 119 verse 105. Ọ̀rọ̀ rẹ ni fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Ọ̀rọ̀ Ọlọ́run láti òní lọ yóò mọ wá tan ìmọ́lẹ̀ sí ayé rẹ. Ó ní ìmọ́lẹ̀ tó tàn yín. Lórúkọ Jésù, Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí tan ìmọ́lẹ̀ sí ìdílé rẹ lónìí. Lórúkọ Jésù, gbogbo ọ̀nà rẹ láti òní lọ ó bẹ̀rẹ̀ sí rí ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ Ọlọ́run bẹ̀rẹ̀ sí tàn nínú ayé rẹ. Ó yá wá gbàdúrà. Àkókò ti tó báyìí tó fẹ́ gba àdúrà ìtúsílẹ̀ yìí. Ó yá ó wà mọ gbogbo tó fẹ́ mọ̀mọ́, ohun gbogbo tó fẹ́ béèrè tó ń fẹ́, ohun gbogbo tí wọ́n náà mọ̀ pé ó yẹ kó o ti ní nǹkan yóò ní. Ó tó ń fa ìpọ́njú nínú ayé rẹ, bẹ̀rẹ̀ sí gbàdúrà pé Olúwa ó yá tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀. Iná Ọlọ́run ó yá gbé mi wọ̀, iná Ẹ̀mí Mímọ́ ó yá gbé mi wọ̀. Bẹ̀rẹ̀ sí gbọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ó yá iná Ọlọ́run ó yá tú mi sílẹ̀, ó yá tú mi sílẹ̀, ó yá tú mi sílẹ̀. Ó yá gbàdúrà. Iná Ọlọ́run ó yá wọnú mi lọ, iná Ẹ̀mí Mímọ́ ó yá wọnú mi lọ, ó yá wọnú mi lọ tú mi sílẹ̀. Mo ti mu ẹ̀jẹ̀ rẹ lónìí, agbára tó fi ní odò mára padà, ó yá wọnú ayé mi kó yí ayé mi padà. Ó yá mú ìpọ́njú kúrò nínú ayé mi. Bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀. Mú ìpọ́njú kúrò nínú ayé mi. Ohun kò ní lọ, ohun kò ní ràánú gbà. Olúwa mú kúrò nínú ayé mi. Ohun kò ní lọ́kọ, ohun kò ní láyà. Ó yá mú kúrò nínú ayé mi, mú kúrò nínú ayé ọmọ mi. Ní orúkọ Jésù, ó yá mú kúrò nínú ayé mi. Gbogbo ohun àbìlù tó ń pe àbìlù àṣìṣe lùyàn, gbogbo ohun àbìlù tó ń pe ẹ̀mí ìbínú lùyàn, ó yá fàyè mi sílẹ̀. Ẹ̀rí ogun ọ̀rọ̀ ó yá máa tú mi sílẹ̀. Ó yá máa gbàdúrà fún ìtúsílẹ̀, máa gbàdúrà fún ìtúsílẹ̀. Olúwa tú mi sílẹ̀, Ọlọ́run òkè àánú tú mi sílẹ̀, ó yá tú mi sílẹ̀. Iná ńlá wọnú mi lọ, iná ńlá. Ó yá gbàdúrà kí iná wọnú rẹ lọ níbi tó wà. Iná Ọlọ́run tó ń túni sílẹ̀ lọ́wọ́ ogun, iná tó gbé Èlíjà níjà. Ó yá wọnú mi lọ, gbà mí lọ́wọ́ ogun àbìlù, lọ́wọ́ ogun àìsàn. Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ ogun ojú kan. Olúwa tú mi sílẹ̀. Ó yá gbàdúrà k'Ọlọ́run tú ọ sílẹ̀. Ó yá gbàdúrà k'Ọlọ́run tú ọ sílẹ̀ lọ́wọ́ ogun ojú kan. Ẹ̀yin ogun ọ̀rọ̀ ó yá tú mi sílẹ̀, ó yá tú mi sílẹ̀, ó yá tú mi sílẹ̀, ó yá tú mi sílẹ̀ lọ́wọ́ ogun ìkórìíra. Lọ́wọ́ ohun burúkú, ohun ìkórìíra. Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ ohun ìkórìíra. Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ ohun òkùnkùn láti ilé olórogún bàbá mi, láti ilé olórogún ìyá mi. Ohun òkùnkùn tú mi sílẹ̀. Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ ohun òkùnkùn. Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ ohun òkùnkùn.
Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ òkùnkùn, Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ òkùnkùn, ó yá gbà mí, Olúwa gbà mí. Iná Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ayé mi, kó jẹ́ gbogbo ogun tó halẹ̀, gbogbo ohun òkùnkùn tó halẹ̀ máa yé mi. Iná Ọlọ́run sọ̀kalẹ̀, ó yá jó wọn, ó yá jó wọn, ó yá jó wọn, ó wá jó wọn, ó wá jó wọn. Gbogbo ohun òjìgíjì nínú ayé mi, gbogbo ibi tí ìjì ti dìde lórí ọ̀nà mi, ó yá iná Ọlọ́run, ó yá pa wọ́n rẹ́, ó yá pa wọ́n rẹ́. Iná Ọlọ́run, ó yá pa wọ́n rẹ́. Gbàdúrà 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 fún ìtúsílẹ̀, pariwo Ọlọ́run òkè á lò ìtúsílẹ̀, ó yá tú mi sílẹ̀, ó yá tú mi sílẹ̀, ó yá tú mi sílẹ̀. Àkókò rèé láti gbà ọ́, àkókò rèé láti gbà ọ́. Tó o bá lè gbàdúrà, kó o lọ ṣe fẹ́ rà àánú gbà. Bó o bá lè gbàdúrà, ó ní ẹ gbàdúrà tọ̀sán tòru láì sàárẹ̀ àti láì sinmi. Gbàdúrà bọ́ sinmi pé Olúwa gbà mí, Olúwa gbà mí mo tún dé, Olúwa gbà mí mo tún dé, ẹ̀mí mọ́ gbà mí mo tún dé, ayérayé gbà mí mo tún dé, Olúwa gbà mí, Olúwa gbà mí. Iná Ọlọ́run sọ̀kalẹ̀ sórí ogun tó ń ṣiṣẹ́ lórí ayé mi. Ó gbogbo ohun àṣìṣe, gbogbo ohun ìpọ́njú tó fa àṣìṣe sínú ayé ènìyàn. Olúwa ó yá gbà mí, gbọ́mọ mi, gbogbo ibi tí ọmọ mi ti ń ṣe àṣìṣe, Olúwa gbà mí. Ohun burúkú ohun àṣìṣe yìí, Olúwa tú mi sílẹ̀. Ọlọ́run ìgbà àwọn wòlíì tó tọ́, ó yá tú mi sílẹ̀. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Iná wọnú mi lọ, iná Ọlọ́run ó yá tú mi sílẹ̀, iná Ọlọ́run ó yá tú mi sílẹ̀. Iná ńlá ó yá wọnú mi lọ, iná Ọlọ́run wọnú mi lọ, iná Ọlọ́run wọnú mi lọ, iná Ọlọ́run wọnú mi lọ, iná ńlá ó yá wọnú mi lọ, iná Ọlọ́run ó yá tú mi sílẹ̀. Nínú ìdè ìdílé bàbá mi, ìdè ìdílé ìyá mi, iná Ọlọ́run ó yá tú mi sílẹ̀, iná Ọlọ́run tú mi sílẹ̀, iná Ọlọ́run tú mi sílẹ̀, iná Ọlọ́run tú mi sílẹ̀. Ó yá gbàdúrà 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 pé Olúwa iná Ọlọ́run ó yá tú mi sílẹ̀, iná Ọlọ́run gbogbo ìwọ tó wà lábẹ́ òun, iná Ọlọ́run ẹ̀mí mọ́ ó yá tú ọ sílẹ̀, iná Ọlọ́run ẹ̀mí mọ́ ó yá tú ọ sílẹ̀, iná Ọlọ́run ẹ̀mí mọ́ ó yá tú ọ sílẹ̀, iná Ọlọ́run ẹ̀mí mọ́ ó yá tú ọ sílẹ̀, iná Ọlọ́run ẹ̀mí mọ́ ó yá tú ọ sílẹ̀. Nínú ìpàdé òní, iná Ọlọ́run ó yá béèrè fún iná Ọlọ́run ó yá kó bẹ̀rẹ̀ sí tú ọ sílẹ̀. Gbogbo ibikíbi tí ogun wà nínú ayé rẹ, iná Ọlọ́run kọjá lọ síbẹ̀, iná Ọlọ́run kọjá lọ síbẹ̀, iná Ọlọ́run kọjá lọ síbẹ̀. Ó yá gba ìtúsílẹ̀, ó yá gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù, ó yá gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù, ó yá gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù, ó yá gba ìtúsílẹ̀, ó yá ní orúkọ ìtúsílẹ̀, ó yá gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù, ó yá gba ìtúsílẹ̀, ó yá gba ìtúsílẹ̀, ó yá gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù, ó yá gba ìtúsílẹ̀. Ìwọ mọ̀mọ́ yìí, àní mo sọ lórúkọ bàbá, mo sọ lórúkọ ọmọ, ọmọ rẹ gba ìtúsílẹ̀, ọmọ rẹ gba ìtúsílẹ̀, ọmọ rẹ gba ìtúsílẹ̀. Ìwọ ọmọ yìí ó yá gba ìtúsílẹ̀, ìwọ ọmọbìnrin yìí ó yá gba ìtúsílẹ̀, ó yá gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun ọjọ́ pípẹ́, ó yá gba ìtúsílẹ̀, ó yá gba ìtúsílẹ̀ lórúkọ Jésù. Ìwọ ọmọbìnrin, gbogbo ẹ̀yin ọmọbìnrin tẹ́ wà lábẹ́ òun àti ẹ̀yin ìyá tẹ́ wà lábẹ́ òun, mo fẹ́ kẹ́ gbàdúrà yìí o. Olúwa ta ló jí aṣọ mi mú lọ́wọ́ ìyá mi, ta ló jí aṣọ mi mú nígbà ìwé mi lọ́wọ́ ìyá mi tó fi ṣiṣẹ́ òdì, tó sọ òrùn òkùnkùn sínú aṣọ yìí. Olúwa ó yá tú ọmọ mi sílẹ̀, tú mi sílẹ̀. Ìwọ ọmọ tó ara rẹ sílẹ̀, gbàdúrà gbàdúrà pé Olúwa ta ló jí aṣọ ọmọ mi mú lórúkọ Jésù tó fi ṣiṣẹ́ òdì lórí ayé ọmọ mi. Tálàṣírí ọmọ mi ò ní bò, lórúkọ Jésù tó ní ìpọ́njú lọ́mọ mi ó fi máa lò gbà. Olúwa bíná tú mi sílẹ̀ o, bíná tú ọmọ mi sílẹ̀, bíná tú mi sílẹ̀. Ìwọ ọmọ gbàdúrà yìí, yóò yá gbàdúrà yìí mọ̀mọ́ lórí ọmọ yìí, gbàdúrà pé gbogbo ẹnikẹ́ni tó lo aṣọ ọmọ mi láti ṣiṣẹ́ òdì lórí ayé ọmọ mi lórúkọ Jésù, ó yá máa tú mi sílẹ̀. Olúwa iná máa tú mi sílẹ̀, iná máa tú mi sílẹ̀. Gbàdúrà gbàdúrà pé Olúwa iná Ọlọ́run ó yá bẹ̀rẹ̀ sí jó, iná Ọlọ́run bẹ̀rẹ̀ sí jó, ó yá bẹ̀rẹ̀ sí jó, iná Ọlọ́run jó, iná Ọlọ́run bẹ̀rẹ̀ sí jó, iná Ọlọ́run bẹ̀rẹ̀ sí jó lórí ogun ilé bàbá mi, lórí ogun ilé ìyá mi. Iná Ọlọ́run tú mi sílẹ̀, iná Ọlọ́run tú mi sílẹ̀. Ẹ gbàdúrà ìwọ màmá, ẹ gbàdúrà lórí ọmọ yìí. Ẹni tó jẹ́ aṣọ ọmọ yìí lórúkọ Jésù, ó ti dòkú ni ó wà láyé ni. Iná Ọlọ́run bẹ̀rẹ̀ sí jó, iná Ọlọ́run bẹ̀rẹ̀ sí jó. Gbogbo tó ṣe lórí ọmọ yìí, ó yá kó bẹ̀rẹ̀ sí bàjẹ́, ó yá kó bẹ̀rẹ̀ sí bàjẹ́, ó yá kó bẹ̀rẹ̀ sí bàjẹ́. Ó yá pariwo Jésù ní ìgbà mẹ́ta, ó pariwo iná ẹ̀mí mímọ́ o, iná Ọlọ́run ó yá tú mi sílẹ̀, ó yá tú mi sílẹ̀, Olúwa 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 tú mi sílẹ̀. Ọlọ́run fi omi gbé àwọn ọmọ Ísírẹ́lì níjà, ó yá pariwo pé Olúwa lo omi fún mi lónìí láti gbè mí níjà. Olúwa lo ẹ̀jẹ̀ rẹ fún mi láti gbè mí níjà. Iná Ọlọ́run ó yá sọ̀kalẹ̀ sínú ayé mi. Gbogbo ẹnikẹ́ni tó ní mi lára, tó ní ìmọ́lẹ̀ ò ní tàn nínú ayé mi. Olúwa nítorí pé mo tẹ ìmọ́lẹ̀ yìí, kò sì sí agbára tó lè borí ìmọ́lẹ̀ pé kó mọ́ mọ́lẹ̀.
ó yá lórúkọ Jésù, ó yá gbogbo ogun òkùnkùn, ó yá láti òní lọ, ó yá mo tàn mọ́lẹ̀ lónìí lórí ogun ayé mi, ó yá ogun òkùnkùn fàyè mi sílẹ̀, ogun òkùnkùn fàyè mi sílẹ̀, ogun òkùnkùn fàyè mi sílẹ̀, ogun òkùnkùn fàyè mi sílẹ̀ pẹ̀lú iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, ó yá gbàdúrà iná Ọlọ́run kó tú ọ sílẹ̀, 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 iná Ọlọ́run kó tú ọ sílẹ̀ lọ́wọ́ ogun òkùnkùn tó lò ní rògbòlò, lọ́wọ́ ogun òkùnkùn tó lò ní lọ́kọ, lọ́wọ́ ogun òkùnkùn tó lò ní làkójọ, ó yá iná Ọlọ́run ẹ gbàdúrà ẹ wò ó ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà yìí dáadáa. Àwọn ohun òkùnkùn wà, àwọn ẹni ibi wà, ọ̀nàkọ́nà ni wọ́n gbà á ṣiṣẹ́. Ó yá mo fẹ́ kó gbàdúrà yìí dáadáa. Ọmọbìnrin kan wà mo gbàdúrà fún, wọ́n ń wọ ọmọ, mo ní ta ni arúgbó tí máa wá ń gbé ọwọ́ lé ọ níkùn lójú oorun. Ó ní fóun kó jọ̀sán ló ń sùn, òun ó rí ìyá arúgbó yìí, òun ò dójú ẹ̀ mọ̀, yóò sì gbé ọwọ́ lé òun nínú. Ọmọbìnrin yóò sì ń wá ọmọ fún odidi ọdún 7. Ẹ já gbàdúrà, ó ti bímọ báyìí, ó ti bímọ. Mo sọ fún mo ní Ọlọ́run ó fún ọ lọ́mọ, ó yá lọ ṣe báyìí kí n gbàdúrà sí. Ó sì ṣe, Ọlọ́run sì dá lóhùn ayọ̀, ó ti bímọ. Ẹ já sọ fọ́lọ́run pé Olúwa, ọwọ́ àjèjì wo ló ṣiṣẹ́ pẹ̀lú ohùn nínú ayé mi, ọwọ́ àjèjì wo ló ṣiṣẹ́ pẹ̀lú ohùn nínú ayé ọmọ mi. Ọlọ́run òkè àánú ìtúsílẹ̀, ó yá lo iná lórí wọn lónìí. Iná Ọlọ́run ni kó lò, má ṣàánú ìyá ọkọ burúkú yìí, má ṣàánú ìyá ìyàwó burúkú yìí, má ṣàánú ìyàwó burúkú yìí, má ṣàánú ọkọ burúkú yìí. Gbàdúrà, Ọlọ́run fẹ́ kó fi ìfọ̀kànbalẹ̀ lórí ayé rẹ ni. Sọ fún Ọlọ́run pé Olúwa, ẹ̀mí tó lòun ó jẹ mí níyà pé mi ò ní ìfọ̀kànbalẹ̀, Olúwa sì wọ́n lọ sínú ihò ìparun. Olúwa jẹ́ kí iná Ọlọ́run ó bẹ̀rẹ̀ lórí wọn lónìí. Ìdájọ́ Ọlọ́run ó yá wá sórí wọn, ó lórúkọ Jésù. Ìdájọ́ Ọlọ́run ó yá wá sórí wọn, ìdájọ́ Ọlọ́run ó yá wá sórí wọn ní orúkọ Jésù. Gbogbo ìwọ tó wà lábẹ́ òwe, mo fẹ́ súre fún ọ lónìí. Gbé ìmọ́lẹ̀ rẹ dání níbi tó wà, gbé ìmọ́lẹ̀ rẹ dání níbi tó wà, gbé ìmọ́lẹ̀ rẹ dání níbi tó wà. Mo fẹ́ súre fún ọ lónìí. Gbogbo ohun àjèjì tó ń ṣiṣẹ́ pẹ̀lú ọwọ́ ibi lórúkọ Jésù, nítorí pé kò sí agbára tó lè ní kí ìmọ́lẹ̀ ó má borí òkùnkùn. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ó yá láti òní lọ, ogun òkùnkùn náà ó yá bẹ̀rẹ̀ sí borí wọn. Lórúkọ Jésù, iná Ọlọ́run jó wọn lónìí, iná Ẹ̀mí Mímọ́ jó wọn lónìí. Tá a bá rí ogun òkùnkùn tó ṣiṣẹ́ nínú ayé rẹ, ogun òkùnkùn tó ṣiṣẹ́ nínú ìdílé rẹ, ogun òkùnkùn tó ṣiṣẹ́ nínú ayé ọmọ rẹ, lórúkọ Jésù Ọlọ́run Èlíjà, iná sọ̀kalẹ̀ lé wọn lórí. Tá a bá rí ohun òkùnkùn tó ṣiṣẹ́ nínú àárín àwọn ìyá rẹ, tó ń lo agbára òkùnkùn lórí àwọn ọmọ ìyá rẹ, tó ń lo agbára òkùnkùn lórí ìdílé rẹ, iná Ọlọ́run o, mo pa á láṣẹ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, mo pa á láṣẹ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè. Iná Ọlọ́run sọ̀kalẹ̀ lé wọn lórí. Ó yá ká Ọlọ́run tí wọ́n wọnú àìsàn lọ, Ẹ̀mí Mímọ́ tí wọ́n wọnú àìsàn lọ, Ẹ̀mí Mímọ́ tí wọ́n wọnú àìsàn lọ. Tá a bá rí balógun Páṣíà tó dá àdúrà àti ìbéèrè rẹ dúró, lórúkọ Jésù Kristi Olùgbàlà, iná Ẹ̀mí Mímọ́ tí wọ́n wọnú ìdè lọ, iná Ẹ̀mí Mímọ́ tí wọ́n wọnú ìdè lọ, iná Ẹ̀mí Mímọ́ tí wọ́n wọnú ìdè lọ, lórúkọ Jésù. Ogun ayé rẹ lónìí, ó yá lórúkọ Jésù ó wọnú ihò ìparun lọ. Olórí ogun rẹ dòkú lónìí, olórí ogun rẹ dòkú lónìí, olórí ogun tó di ayé rẹ lára dòkú lónìí. Mo sọ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, olórí ogun tó pọ̀ ọ lójú lónìí, ó yá ó dòkú lónìí, ó yá wọ́n wọnú àìsàn lọ. Ọlọ́run ayérayé ọba àwọn ọba, oníkábàṣe jẹ́ kí àjẹ́ wà láàyè. Ó pa Gòláyátì run, ó pa Fáráò run. Gbogbo ẹni tó ní ọ lára nílé bàbá rẹ, ẹni tó ní ọ lára nílé ìyá rẹ, lórúkọ Jésù, tí wọ́n yan ṣáàmà tán yan ṣáàmìlèdì lórí ogun rẹ, ó yá iná Ọlọ́run jó wọn lónìí, iná Ọlọ́run jó wọn lónìí. Ohun tó ń ṣiṣẹ́ látẹnu wòlíì, ohun tó ń ṣiṣẹ́ látẹnu àfáà, ohun tó ń ṣiṣẹ́ látẹnu babaláwo, ohun tó ń ṣiṣẹ́ látẹnu èmèrè, ohun tó ń ṣiṣẹ́ látẹnu àjẹ́, ohun tó ń ṣiṣẹ́ látẹnu oṣó lórí ọ̀rọ̀ ayé rẹ lónìí, ohun tó pè àdàbí lórí ayé rẹ, lórúkọ Jésù Kristi, ó yá wọn wọnú ìdè lọ, ó yá wọn wọnú ìdè lọ, ó yá wọn wọnú ìdè lọ. Afẹ́fẹ́ kì í fẹ́ kó má kàn gé oko lára. Mo sọ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, kò sí ẹni tó lè dá afẹ́fẹ́ dúró. Mo pa á láṣẹ ní lórúkọ Jésù ibi tó wà yìí, ó yá afẹ́fẹ́ kó fẹ́ lù ọ́, afẹ́fẹ́ kó fẹ́ lù ọ́, afẹ́fẹ́ ìtúsílẹ̀ kó fẹ́ lù ọ́, afẹ́fẹ́ ìtúsílẹ̀ kó fẹ́ lù ọ́, afẹ́fẹ́ ìtúsílẹ̀ kó fẹ́ lù ọ́, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Elijah ní bí mo bá jẹ́ wòlíì Ọlọ́run kí iná sọ̀kalẹ̀ iná sì dá lóhùn. Mo pa á láṣẹ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run lónìí. Mo pa á láṣẹ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè. Mo pa á láṣẹ gẹ́gẹ́ bí ẹni tó rà àánú gbà. Ní orúkọ Jésù Kristi, ibi tó wà yìí, gbogbo ìdè tó wà nínú ara rẹ, gbogbo ìdè tó wà nínú ayé rẹ, ó yá kó bẹ̀rẹ̀ sí já dànù, ó yá kó bẹ̀rẹ̀ sí já dànù, ó yá kó bẹ̀rẹ̀ sí já dànù. Láti inú orí dé àtẹ́lẹsẹ̀, iná Ọlọ́run rìn kọjá. Gbogbo ìdè tá a fi dì ọ́ mọ́lẹ̀, gbogbo ìdè tá a fi dì ọkọ rẹ, gbogbo ìdè tá a fi dè ìyàwó rẹ, gbogbo ìdè tá a fi dì ọmọ rẹ, ó yá kó bẹ̀rẹ̀ sí já dànù, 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 ó yá kó bẹ̀rẹ̀ sí já dànù. Gbogbo ìdè látẹnu wòlíì, gbogbo ìdè látẹnu àpá, gbogbo ìdè látẹnu babaláwo, gbogbo ìdè látẹnu oṣó àti àjẹ́, gbogbo ìdè látẹnu èmèrè, gbogbo ìdè àdàbí lórúkọ Jésù, gbogbo ìdè ègún nílé bàbá, gbogbo ìdè ègún nílé ìyá lórúkọ Jésù, gbogbo ìdè ègún nílé ọkọ, gbogbo ìdè ègún nílé ìyàwó ní orúkọ Jésù. Ó yá ọ̀run já dànù lónìí, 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 ọ̀run já dànù lónìí. Mo pa á láṣẹ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè. Ohun tó ń bẹ nínú rẹ̀ yìí lórúkọ Jésù nítorí pé ó jẹ májèlé. Odò mara jẹ májèlé ó sì yí padà sí adùn. Ohun gbogbo tá a gbé sínú rẹ̀ lónìí lórúkọ Jésù, a fún ní májèlé Ọlọ́run jẹ. Ó yá kó dòkú. Ohun gbogbo tó wà nínú okùn rẹ̀ yìí lórúkọ Jésù olùgbàlà, ó yá kó dòkú, ó yá kó dòkú. Gbogbo tí ò fún ayé rẹ ní ìrọ̀rùn, ó yá lórúkọ Jésù olùgbàlà, ó yá kó dòkú, ó yá kó dòkú. Gbogbo tí ò fún ayé ọmọ rẹ ní ìsinmi, ó yá kó dòkú. Gbogbo tí ò fún ayé ọkọ rẹ ní ìsinmi, ó yá kó dòkú. Gbogbo tí ò fún ayé ìyàwó rẹ ní ìsinmi, ó yá kó dòkú. Ní orúkọ Jésù olùgbàlà, ó yá kó dòkú. Ní orúkọ Jésù olùgbàlà, ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ mẹ́, ó ní ohun tá a bá ti béèrè ó ní ìwọ ó fún wa. Ó ní tí a bá ti wá kiri àwa ó rí. Ó mo béèrè ní wákàtí ọ̀wọ́ yìí, mo kàn kú lórí gbogbo ìdílé tó wà lábẹ́ òwe lórúkọ Jésù Kristi olùgbàlà, ní orúkọ Jésù Kristi olùgbàlà, ní orúkọ Jésù Kristi olùgbàlà. Nítorí pé o sọ nínú Àìsáyà 45, ó ní báyìí ni Olúwa Ọlọ́run wí fún ẹni òróró rẹ̀, kúkúrú sí ẹni tí mo di ọwọ́ ọ̀tún rẹ̀ mú. Nítorí pé o di ọwọ́ ọ̀tún mi mú lónìí, mo na ọwọ́ ọ̀tún náà sínú ayé rẹ lónìí, mo na ọwọ́ ọ̀tún náà sínú ìdílé rẹ lónìí, mo na ọwọ́ ọ̀tún náà sínú ògo rẹ lónìí, mo na ọwọ́ ọ̀tún náà sínú ayé rẹ lónìí. Ó yá gba ìtúsílẹ̀, ó yá gba ìtúsílẹ̀, ó yá gba ìtúsílẹ̀, ó yá gba ìtúsílẹ̀. Ó ní báyìí ni Olúwa Ọlọ́run wí fún ẹni òróró rẹ̀, fún kúrúsì ẹni tí mo di ọwọ́ ọ̀tún rẹ̀ mú láti ṣẹ́gun àwọn orílẹ̀-èdè ní iwájú rẹ̀. Èmi ó sì tó àmùrè ẹ̀gbẹ́ àwọn ọba, aláti ṣí ilẹ̀kùn méjèèjì ní iwájú rẹ̀. A kì yóò sì ti ilẹ̀kùn ibodè náà mọ́ láti òní lọ. Ilẹ̀kùn àánú ò tún tì mọ́ ọmọ ní orúkọ Jésù. Ilẹ̀kùn àánú ò tún tì mọ́ ọmọ rẹ mọ́, ilẹ̀kùn àánú ò tún tì mọ́ ìdílé rẹ mọ́. Nítorí pé mo na ọwọ́ ọ̀tún Ọlọ́run náà, mo nà á sínú ayé rẹ lónìí. Ó yá láti òní lọ, ohun gbogbo tó wọ nínú ayé rẹ, ọ̀run sọ di títọ́. Ó ní èmi ó lọ sí iwájú rẹ, èmi ó sọ ibi wíwọ́ wọn nì di títọ́, èmi ó sọ ibi wíwọ́ wọn nì di títọ́, èmi ó fọ ilẹ̀kùn idẹ wọn nì tútú, èmi ó kọ ọ̀jà ìrìnsí méjì, ọ̀jà tá a fi di ayé rẹ mójú kan. Ọ̀run fọ́ dànù lónìí, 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 ọ̀run fọ́ dànù lónìí. Ní orúkọ Jésù olùgbàlà, ọ̀run fọ́ dànù lónìí. Gbogbo ẹnikẹ́ni tó ṣiṣẹ́ ibi lórí ayé rẹ, ó ní èmi ó lọ sí iwájú rẹ, èmi ó sọ ibi wíwọ́ wọn nì di títọ́. Nítorí pé mo wá sí iwájú rẹ lónìí, nítorí pé mo wà ní iwájú Olúwa lónìí. Lórúkọ Jésù, gbogbo ibi tó wọ́ nínú ayé rẹ, ọ̀run bẹ̀rẹ̀ sí sọ di títọ́. Gbogbo ibi tó wọ́ nínú ayé ọmọ rẹ, ọ̀run bẹ̀rẹ̀ sí sọ di títọ́. Gbogbo ibi tó wọ́ nínú ayé ọkọ rẹ, ọ̀run bẹ̀rẹ̀ sí sọ di títọ́. Gbogbo ibi tó wọ́ nínú ayé ìyàwó rẹ, ọ̀run bẹ̀rẹ̀ sí sọ di títọ́. Ó ní èmi ó sì fi ìṣúra òkùnkùn fún ọ, nítorí pé Ọlọ́run gba agbára lọ́wọ́ òkùnkùn, ó gbé lé mi lọ́wọ́ gẹ́gẹ́ bí wòlíì rẹ̀. Lórúkọ Jésù, gbogbo ìṣúra òkùnkùn, gbogbo ibi tá a fi ìṣúra rẹ pamọ́ sí nínú ìjọba òkùnkùn, ọ̀run gbé lé ọ lọ́wọ́ lónìí, ọ̀run gbé lé ọ lọ́wọ́ lónìí, ọ̀run gbé lé ọ lọ́wọ́ lónìí. Ibi tí a fi ọkọ rẹ pamọ́ sí, ọ̀run tú sílẹ̀ lónìí. Ibi tí a fi aya rẹ pamọ́ sí, ọ̀run tú sílẹ̀ lónìí. Èmi ó lọ sí iwájú rẹ, èmi ó fi ìṣúra òkùnkùn fún ọ, èmi ó sì fi ọrọ̀ tí a pamọ́ ní ibi ìkọ̀kọ̀, èmi ọrọ̀ tí a pamọ́ ní ibi ìkọ̀kọ̀, kí ìwọ lè mọ̀ pé èmi ni Olúwa tí ó pè ọ́ ní orúkọ rẹ, Ọlọ́run Ísírẹ́lì. Mo sọ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run lónìí, nítorí pé o wà lábẹ́ òun yìí lónìí, nítorí pé o rà àánú gbà lónìí. Gbogbo ibi tó wọ́ nínú ayé rẹ, gbogbo ohun tí a ti gbà lọ́wọ́ rẹ lóru, ọ̀run fi fún ọ, nítorí o wá sí iwájú Ọlọ́run láti képe ọ lónìí. Gbogbo tí a fi ohun òkùnkùn gbà, ọ̀run fún ọ lónìí ní orúkọ Jésù. Ó ní èmi ni Olúwa, kò sí ẹlòmíràn, kò sí Ọlọ́run kan lẹ́yìn mi. Mo dì ọ́ ní àmùrè bí ìwọ kò tilẹ̀ tí ì mọ̀ mí. Bó tiẹ̀ jẹ́ pé lóòótọ́ o ò tí ì gbàgbọ́, o ò tí ì mọ Ọlọ́run tó wà lórí òkè àánú ìtúsílẹ̀ yìí. Mo sọ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, ó yá bẹ̀rẹ̀ sí ràánú gbà, bẹ̀rẹ̀ sí ràánú gbà,
bẹ̀rẹ̀ sí ràánú gbà, bẹ̀rẹ̀ sí ràánú gbà, bẹ̀rẹ̀ sí ràánú gbà, bẹ̀rẹ̀ sí ràánú gbà, bẹ̀rẹ̀ sí ràánú gbà, bẹ̀rẹ̀ sí ràánú gbà. Jábésì ràánú gbà, ó yá ràánú gbà, ó yá ràánú gbà, ó yá ràánú gbà. Ó ní kí wọ́n lè mọ̀ láti ìlà oòrùn àti láti ìwọ̀ oòrùn wá pé kò sí ẹnìkan lẹ́yìn mi, èmi ni Olúwa, kò sí ọlọ́run mìíràn, kò sí ọlọ́run mìíràn, òun nìkan náà ni ọlọ́run kan ṣoṣo tó sì wáyé. Láti òní lọ ó bẹ̀rẹ̀ sí tú ayé rẹ sílẹ̀. Ó yá ìròyìn ayọ̀ mọ̀mọ́, láti òní lọ máa gbọ́ ìròyìn ayọ̀ lórí ọmọ rẹ, máa gbọ́ ìròyìn ayọ̀ lórí ọkọ rẹ, lórí aya rẹ, máa gbọ́ ìròyìn ayọ̀. Ìwọ ọmọbìnrin, ó yá máa gbọ́ ìròyìn ayọ̀ láti òní lọ. Ó yá ìròyìn ayọ̀ láti òní lọ lórí òkè àánú ìtúsílẹ̀. Testimony ó yá lórúkọ Jésù, testimony ńlá, testimony ńlá, testimony ńlá, testimony ńlá ní orúkọ Jésù, testimony ńlá. Agbára tó lóòní ní testimony orúkọ Jésù ó yá kó dòkú, nítorí pé ó ní èmi ni Olúwa, kò sí ọlọ́run mìíràn, kò sí ọlọ́run kan lẹ́yìn mi. Mo dì ọ́ ní àmùrè bí ìwọ kò tilẹ̀ tí ì mọ̀ mí, kí wọ́n lè mọ̀ láti ìlà oòrùn láti ìwọ̀ oòrùn pé kò sí ọlọ́run kan lẹ́yìn mi. Èmi ni Olúwa, kò sí ẹlòmíràn. Testimony tí ó jẹ́ kí wọ́n mọ̀ pé ìwọ ni Ọlọ́run lórí òkè àánú ìtúsílẹ̀. Testimony tí ó jẹ́ kí wọ́n mọ̀ pé lóòótọ́ ayérayé o ti ń ṣe, àlẹ́ ó tún continue láti bẹ́ẹ̀ ṣe. Ó yá láti òní ló yẹ gbà á. Ó yá ìwọ gba testimony ẹ̀, mo ní kó gba testimony ẹ̀. Ó yá gba ẹ̀rí ẹ̀ lónìí, ó yá gba ẹ̀rí ẹ̀ lónìí, ó yá gba ẹ̀rí ẹ̀ lónìí. Ẹ̀rí ìdílé rẹ̀ ó yá gbà á ní orúkọ Jésù. Mo pa á láṣẹ lórúkọ Jésù, ó yá gbà á ní orúkọ Jésù. Ẹ̀rí láti ibi iṣẹ́ rẹ lórúkọ Jésù, ó yá gbà á. Ẹ̀rí láti ọ̀dọ̀ ọmọ rẹ ó yá gbà á lórúkọ Jésù. Ẹ̀rí láti ọ̀dọ̀ ọkọ rẹ ó yá gbà á ní orúkọ Jésù. Ilẹ̀kùn àánú ṣí fún ìdílé rẹ, ilẹ̀kùn àánú ṣí lórí iṣẹ́ rẹ, lórí kọ́pìlì rẹ, ilẹ̀kùn àánú ṣí, ilẹ̀kùn àánú ṣí, ilẹ̀kùn àánú ṣí. Ó ní kán sílẹ̀ ẹ̀yin ọ̀run láti òkè wá, kí ẹ sì jẹ́ kí òfurufú kí ó rọ òdòdó sílẹ̀, jẹ́ kí ilẹ̀ kí ó wù là, kí ó sì mú ìgbàlà jáde. Gbogbo ìwọ tó wà lábẹ́ òhùn lórúkọ Jésù, jẹ́ kí òdodo kí ó hù sókè pẹ̀lú rẹ̀. Èmi ni Olúwa ni ó dá. Owó tó wà lábẹ́ òwe, ìgbàlá jáde nínú ayé rẹ, nínú ayé ọmọ rẹ ìgbàlá farahàn, nínú ayé ọkọ rẹ ìgbàlá farahàn, nínú ìdílé rẹ ìgbàlá farahàn lórúkọ Jésù olùgbàlà. O tún wà bákan náà mọ́, o tún wà bákan náà mọ́. A tú ọ sílẹ̀, o gba ìtúsílẹ̀ ní orúkọ Baba, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Ẹ já bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo. Ẹjá bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo fún ìtúsílẹ̀ tòní. Ẹjá bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọwọ́ rẹ̀, ẹjá bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọwọ́ rẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọwọ́ rẹ̀ pé Olúwa ó ṣé, Ẹ̀mí Mímọ́ ó ṣé, ayérayé ó ṣé, ọba àwọn ọba ó ṣé, Ọlọ́run atóbijù, àyàn ológo, agbé ọ̀gá, àfògo fún orúkọ rẹ̀, àfògo fún orúkọ rẹ̀. Olúwa ó ṣé o, Olúwa ó ṣé o, ọba akẹ́pẹ́ tó dá wa lóhùn. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́ kẹ́ ẹ ní ẹ̀rí, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa mo dúpẹ́, ó dúpẹ́ pé o kà mí yẹ fún àwọn tó ní ẹ̀rí lónìí. Mo dúpẹ́ pé o kà mí yẹ fún aláàárín àwọn tó ràánú gbà lónìí. Olúwa ó ṣé o, Ẹ̀mí Mímọ́ ó ṣé o, Ẹ̀mí Mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì, ẹ̀yin kúkú lọ́lọ́run wa, Ẹ̀mí Mímọ́ ẹ ṣé o. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ bàbá, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ atóbijù, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tí ò fi èmi àti ẹ sílẹ̀, ọba tí ò jẹ́ ká dààmú. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ jẹ́ á dúpẹ́ níbikíbi tí ẹ wà. Ẹ máa dúpẹ́, ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́, ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́, ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́, ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé Olúwa ó ṣé, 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 Ẹ̀mí Mímọ́ ó ṣé, Ẹ̀mí Mímọ́ ó ṣé, Ẹ̀mí Mímọ́ ó ṣé, Ẹ̀mí Mímọ́ ó ṣé. Ẹ jẹ́ á dúpẹ́, ẹ jẹ́ á dúpẹ́ pé Olúwa ó ṣé o, ayérayé ó ṣé o, ọba àwọn ọba ó ṣé o, Ọlọ́run ìyanu ó ṣé o, agbé ọ̀gá o bàbá, àyàn ológo bàbá. Ògo ni fún orúkọ rẹ, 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 ògo ni fún orúkọ rẹ. Ẹ jẹ́ á dúpẹ́, ẹ jẹ́ á dúpẹ́ níbikíbi tí ẹ wà. Ẹ bẹ̀rẹ̀ sí fi ògo fún Ọlọ́run, ẹ bẹ̀rẹ̀ sí fi ògo fún atóbijù. Bí ẹ ṣe dúpẹ́ lórúkọ Jésù yóò dára fún wa. Ní orúkọ Jésù a ó sì rí àánú gbà. Lórúkọ Jésù àdúrà kò lè ṣe tiwa tì. Ní orúkọ Baba, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́, àdúrà kò ní ṣe tiwa tì o. A ó sì rí àánú gbà ní orúkọ Jésù Kristi olùgbàlà. A ó rí àánú gbà o, a ó rí àánú gbà ní orúkọ Jésù. Ní ọjọ́ Friday, ní ọjọ́ Friday, ọjọ́ Wednesday, aago 10 àárọ̀ Nigerian time ni à ń gbàdúrà fún àánú lórúkọ Jésù. Gbogbo àwa tí a sì ń wá àánú, a ó rí àánú gbà ní orúkọ Jésù Kristi olùgbàlà. A ó rí àánú gbà ní orúkọ Jésù Kristi olùgbàlà. Ṣé à ń gbọ́ mi? Tá à ń gbọ́ mi dáadáa? Mo rí pé kíní ẹ̀ ń skip, bóyá network, I don't know, but network dúró dáadáa ń bí.
mi ò àmọ́ reason tó fi ń ṣe bẹ́ẹ̀. Yóò dára fún wa lórúkọ Jésù. A ó sì rí àánú gbà. Tí ẹ bá ń gbọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ ń gbọ́ mi o. Lórúkọ Jésù, a ó sì rí ojú rere Ọlọ́run. Àánú rẹ̀ àti ìbùkún rẹ̀ kò ní fi ayé wa sílẹ̀ lórúkọ Jésù. Ògo Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí fi ara hàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa ní orúkọ Jésù. Ojú rere rẹ̀ yóò máa jẹ́ tiwa ní orúkọ Jésù Kristi olùgbàlà, ní orúkọ Baba, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́. Àmín. Ọjọ́ Wednesday bí mo ṣe sọ, aago 10 àdúrà àánú. Ọjọ́ Friday aago 10 alẹ́ ti Nàìjíríà. Àárọ̀ ní ti ọjọ́ Wednesday o, aago 10 àárọ̀ Nàìjíríà. Ọjọ́ Friday aago 10 ti Nigerian time. Òun ni à ń gbàdúrà ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Òní ní day 21. Friday ni ó jẹ́ day 22. Tó bá ti di Monday tó ń bọ̀, pẹ̀lú àwẹ̀ la ó bẹ̀rẹ̀ o. Announcement máa jáde síta, ẹ máa rí. Ojoojúmọ́ sì la fi parí 30 days lórí ogun ìfàsẹ́yìn. Gbogbo tó ń fa ayé wa sẹ́yìn ní orúkọ Jésù. Àmín. Jésù yóò dára fún yín máa o. Ẹ ṣé gan, mo dúpẹ́ máa. God bless you ma. Àdúrà ogun ìfàsẹ́yìn, gbogbo tó ń fa ayé wa sẹ́yìn. Màmá, ohun kan ni ó ń jẹ́ kẹ́ máa ké lórí ọmọ yìí. Ohun kan ló ń fa ayé ọmọ yìí sẹ́yìn. Ọ̀run yóò sì fi ọwọ́ agbára mú kúrò. Mo rọ̀ yìí, gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́, tá a sì wà ní ọ̀dọ́ tá a lè gba àwẹ̀, ẹ má fara yín ṣeré. Oúnjẹ àkókò kan ó tó ńgbà tí ìyanu bá dé, ẹ ní lè jẹun mọ́. Oúnjẹ gan ó rùn sí yín. Oúnjẹ ó máa sú yín. Tipá lẹ́ẹ̀ fi máa jẹ ẹ̀ẹ̀mejì lójúmọ́ nígbà tí ìyanu bá dé. So ẹ jẹ́ àwa tá a wà lọ́dọ̀, ẹ jẹ́ ká gba àwẹ̀ yìí, ká túra wa sílẹ̀. Ojúbọ̀rọ̀ kọ́ náà fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́. Àwọn tẹ́ fẹ́ gbára yín lọ́wọ́ wọn yìí, wọ́n ti fi ọmọ dájọ́, wọ́n ti fi ọkọ dájọ́, wọ́n ti fi ayé wọn dájọ́. Ìwọ tó bá wá lè gbàdúrà, tó lè gba àwẹ̀, bó ló ṣe fẹ́ gbára rẹ lọ́wọ́ wọn? Bó ló ṣe fẹ́ gbára rẹ lọ́wọ́ wọn? Ọmọbìnrin kan láti last week ní ìbá ti dòkú. Àwọn ará Kútọ́nù kó tó di bẹ́ẹ̀ bó sì sọ fún, mo ní wo ewu bẹ ló kọ alógẹ́ gan ewu ni o. Ṣe báyìí lọ, ṣe báyìí. Ọ̀sẹ̀ tó tẹ̀lé, nítorí pé ó gbọ́rọ̀ ló ṣe ráàánú gbà. Wọ́n ní kò lè sọ̀rọ̀ mọ́. Ẹ jẹ́ n play voice message ẹ̀ fún yín. Wọ́n ní kò lè sọ̀rọ̀ mọ́, kò lè lanu. Mo ní ṣé ó lè ké gbàdúrà sómi kí wọ́n fún un. Wọ́n ní kò lè mú nǹkan kan, kò lè sọ̀rọ̀, kò lanu. Ṣùgbọ́n Ọlọ́run dá a padà nítorí pé kí ni ó gbọ́rọ̀. Mo sọ lábẹ́ òkè àlù ìtúsílẹ̀, tó bá ti gbọ́rọ̀, ogun òkùnkùn ò lè borí rẹ̀. Tó bá ti gbọ́rọ̀, tí wọ́n náà mọ̀ lọ́kàn rẹ pé tó bá lè kó dára rẹ lẹ́bi lórí òkè àlù ìtúsílẹ̀, ó dára rẹ lẹ́bi 100%. 100% mo lè dára mi lẹ́bi. Láre jàre, sọ́rí ẹ má bínú. Ẹjọ́ kí ni mo tẹ̀, kí ni. Àló dáàdi ìkálẹ̀, ẹ kújọ́ mẹ́ta, ẹ ṣeun, ẹ kú ọ̀rọ̀ ònìyàn, ẹ kú àìbínú. Dáàdi, mi mọ nǹkan tí mo lè sọ. Lẹ́yìn tọ́lọ́run rà padà, olóńsọ ló sẹ́ẹ̀dì mẹ́sẹ̀jì yìí o. Lẹ́yìn Ọlọ́run nìkan ó lè kí yín dáàdi. Ọlọ́run ọba tó dá wa, tó ní sánmọ̀ méje, ilẹ̀ méje, ọ̀run méje, òkè méje, òjò méje, ojóhùn méje, ohùn méje, òun nìkan ló lè kí yín dáàdi. Dáàdi, mo délé. Dáàdi, mo wálé o, mo wálé lórúkọ Ọlọ́run. Dáàdi, mo wálé, mo sọ̀rọ̀. Dáàdi, mo ṣínú sọ̀rọ̀, mo wálé. Dáàdi, mi lọ́rọ̀ kan lẹ́yìn ọpẹ́ Ọlọ́run. Dáàdi, Ọlọ́run nìkan ni mo fi dúpẹ́ lọ́wọ́ yín. Dáàdi, ẹ̀yin pẹ̀lú Ọlọ́run nìkan lẹ wà. Ọlọ́run ní kó bá yín gbé títí fún tọ́jú alẹ́ yìí. Ògo ni fọ́lọ́run. Ẹ ṣeun o, ojú ò ní tì yín, ẹ̀yà yín ò ní já. Àmín Jésù. Ìlépa yín ò ní já sásán yín. Àmín Jésù. Ìlépa yín ò ní já sásán, àdúrà yín ò ní já sásán o. Àmín Jésù Kristi. Ẹni jáde lékú lọ́wọ́ o dáàdi. Àmín Jésù Kristi.
ẹbí yín kan ò ní jáde lékú lọ́wọ́ o àmín Jésù, ẹni jáde láìsàn lọ́wọ́ o àmín Jésù, ìlépa yín ò ní já sásán o dádì. àmín Jésù. Mi lọ́rọ̀ kan lẹ́yìn Ọlọ́run dádì. Olúwa ṣeun. Ọlọ́run á tún ti ń ṣe. Àmín Jésù. Ṣé ẹ ti gbọ́? Hello dádì, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Olúwa ni. Ṣé ẹ ti gbọ́? Kí ni wọ́n fẹ́ pọ̀ ọmọbìnrin yìí dànù fún? Ògún. Tí o bá ń gbàdúrà tó ní ọkọ ló fẹ́ pàdánù nítorí ogún o. Ọkọ. Mo sọ fún un, lọ gbégbèsè báyìí, lọ gbégbèsè báyìí. Ṣùgbọ́n ó gbọ́ràn. Ọlọ́run gbé ikú náà fòrò. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Tá a bá ti gbọ́ràn, tẹ́ ẹ̀ wò pé ọmọkùnrin kékeré yìí ni ó wá sọ báyìí, tàbí tó kàn tí ẹ pé tí mo sọ pé má wọ́rì mọ́ lọ, àdúrà rẹ ti gbà, àṣẹ kan ti jáde bí àdúrà yìí ti gbà. Ìwọ tó bá wá tún yiri ẹ̀ wò pé ṣàdúrà mi gbà ṣá, Ọlọ́run sọ fún ọ pé ò nígbàgbọ́, kò burú, gbàdúrà rẹ ò bá gbà lọ ibi tí àdúrà rẹ ó tún ti wá gbà. Wọ́n tó bá ti gbàgbọ́ pé wọ́n ládùúrà mi ti gbà, àdúrà mi sì ti gbà, ó di dandan kó rí ọwọ́ Ọlọ́run nínú ayé rẹ, nínú ìrìn àjò rẹ, ó di dandan kó rí ọwọ́ Ọlọ́run. Nínú gbogbo tó o bá ń ṣe, ó di dandan kó o ṣe kí ni, kó rí ọwọ́ Ọlọ́run. Mo rọ̀ wá, a ó bẹ̀rẹ̀ àdúrà yìí o, 7 days fasting and prayer, déètì tá ó bẹ̀rẹ̀, ẹ rí announcement ẹ̀ máa gbé síta, tí 30 days ó fi pé. Omi wa tá a gbàdúrà sí láti day 1, ẹ̀yin tẹ́ ẹ bá darapọ̀ mọ́ wa, kò sígbà tí Ọlọ́run ò kí ń rìn o, pẹ̀lú àṣẹ rẹ̀ ẹ darapọ̀, ẹ̀yin náà gbé omi yín sílẹ̀ lórúkọ Jésù. 30 days yìí ẹ wá wá àgbọn ìyanu. Mo fẹ́ kí ìyanu ó ṣẹlẹ̀ nínú ìdílé kọ̀ọ̀kan, ìdílé tó bá gbàgbọ́ ni o. Ẹ mọ̀ pé mo sọ wòlíì lèmi, ìdílé tó bá sì gbàgbọ́ ni. Ìdílé tí ò bá gbàgbọ́ tó ní ṣọ́ọ̀ṣì wa ẹ ṣe, kò sí wàhálà. Ìdílé tó bá gbàgbọ́ ni o. 7 days tó kù yìí, tí ó kù tá a fi parí 30 days fasting and prayer lórí ogun ìfàsẹ́yìn. Ta ló lè sọ pé báyìí lomi ṣe dénú àgbọn? Ta ni? Kò sẹ́ni tó lè sọ. Àgbọn ní ojú mẹ́ta, àbí ojú mélòó ló wà lára àgbọn yìí? Ojú mẹ́ta. Kò sì lè fi ríran láíláí. Ọ̀run ó gbójú lọ́wọ́ ẹni tó ń fojú ní ọ lára. Ojú náà fi ń rí ìṣerere rẹ̀. Ojú náà fi ń rí ẹwà Ọlọ́run nínú ayé rẹ̀ tínú wọn ò fi dùn. Mo sọ lórúkọ Jésù Kristi olùgbàlà, ọ̀run ó gbójú lọ́wọ́ wọn. Mo sọ̀tọ̀ ọmọkùnrin kan fún yín tí ìyá pààrọ̀ ògo àtàbúrò àtẹ̀gbọ́n lójú ayé ni o. Àṣẹ ìjáde pé ìwọ ìyá yìí tó bá tó try láti pa ọmọ yìí, ò ní rí ìran tó fi kú, kò sì rí ìran náà títí tó fi kú. Ohùn ni ó fi gbọ́ pé Adérẹ̀mí àpẹ̀lẹ́ o, ohùn lásán ni fi ń gbọ́. Àṣẹ Ọlọ́run ọmọdé já ẹ o. Wòlíì ju wòlíì lọ. Ẹ rí i pé ní bí ọ̀sẹ̀ méjì mò ń pa lówe bí òwe pé don't touch my anointing, don't hurt my prophet. Hey, testimony sì ń bọ̀ lórí ẹ̀ kò tí ì yá. Màá sọ testimony mi látòkè délẹ̀. Bóyá tẹ bá gbọ́, ẹ ti ń gbọ́ oríṣiríṣi, bóyá bẹ́ẹ̀ bá gbọ́ ilé lásìkò tó bá ti yá, bóyá ẹ gbà pé wòlíì wà àbí ò sí wòlíì lóòótọ́. Yóò dára fún wa lórúkọ Jésù. Ẹ já yẹra fún ẹ̀ṣẹ̀, ẹ já kúrò nínú ìwà ẹ̀ṣẹ̀, ẹ já fìfẹ́ hàn sọ́mọnìkejì. Mo bẹ̀ wá, ẹ̀yin ìyá, ẹ má lo àdàbí lórí ọmọ mọ́, ẹ má lo orí ọ̀tá ọmọ ò dáa mọ́, ohun burúkú ni. Ọlọ́run ti tú wa sílẹ̀ lọ́wọ́ ohun lónìí o. Gbogbo yín lẹ́sì rí, ẹ rí àpẹẹrẹ pé lóòótọ́ Ọlọ́run tú mi sílẹ̀. Ọlọ́run tú mi sílẹ̀. Lórúkọ Jésù, a ò ní padà sínú ogun o. Mo bẹ̀ wá nítorí tọlọ́run. Àdúrà tá a fẹ́ gbà yìí, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wá ọkọ ní àdúrà 7 days fasting and prayer tó ń bọ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ó yẹ kí n ti lọ́kọ, kí ló dé Ọlọ́run? Mo fẹ́ kó gbáradì
lórúkọ Jésù yóò sì dára fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá ọmọ, mo fẹ́ kẹ́ ẹ gbáradì. Gbogbo ẹ̀yin tí àti náwó owó kówó nira. Ọmọbìnrin kan give testimony lánàá, ó ní dádì òun fẹ́ ó dẹ̀ sẹ́ni tó rà, ó lóun ti ń wá owó ẹ̀ tipẹ́. Lórúkọ Jésù owó ò ní jẹ́ nira fún yín, àti náwó kò ní jẹ́ nira fún yín. Ó sẹ́ǹdẹ̀ sí mi, àìmọye testimony ni mi kì í play ló now, kọ́ ló ń dáríjì mí. Ó sẹ́ǹdẹ̀ sí mi pé kí n wò ó, òun ti ń wá owó láti rà, Ọlọ́run gbọ́nà àrà yíya ń lẹ́nu. Ọlọ́run ó ya ẹ̀yin náà lẹ́nu lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ kọ́lé lákọ̀pàtì, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ ìlú òyìnbó, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, tẹ́ ṣe nǹkan tó Sátánì ti dọ́wọ́ lé pé kẹ́ má lè ṣàṣeyọrí lórí ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń ṣí látọ̀dọ̀ ọkùnrin kan síbì kan, 7 days mo bẹ̀ yín torí tọlọ́run, ẹ má jà fi ṣeré o. Remaining anointing oil, ẹ mú ni ẹ sì máa fi wẹ̀. Ẹ jàjà gbogbo ẹ̀yin tẹ́ ń wá ọkọ, tẹ́ bá ti wẹ̀ tán díẹ̀ kẹ́ bù sí orí yín. Ẹ̀yin tẹ́ ń wá ọkọ, yóò dára fún yín lórúkọ Jésù. Èyí tí Ọlọ́run ń lò lọ́wọ́lọ́wọ́ ti wà nínú ara yín. A máa dùn mí gbà mí pé a sí níbi tá a ti lè ríra wa. Tẹ́lú mi máa sọ dáàdì nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí mi, màá kàn máa rẹ́rìn. Èmi mọ̀ tó Ọlọ́run fi àmì hàn mí pé òun rìn kọjá. Yóò dára fún wa, ojú ò ní tì wá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí Ọlọ́run ń lò fún wa lórí òkè àánú ìtúsílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń ta like àti love yín lórúkọ Jésù yóò dára fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń share program yìí yóò dára fún yín lórúkọ Jésù. Ẹ ń share kí iṣẹ́ ìránṣẹ́ yìí lè tẹ̀síwájú. Ẹ ń share kí àwọn kan lè bọ́ lọ́wọ́ ogun lórúkọ Jésù. Báwọn kan sì ṣe ń bọ́ lọ́wọ́ ogun, ẹ̀yin náà ò ní wọnú ogun lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run ń lò fún wa nípasẹ̀ owó fún orí òkè tá à ń kọ́ lórúkọ Jésù, ẹ ní tọrọ jẹ o, ẹ ò ní wọ ìkísà o, ẹ ò ní wọ ìkísà lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run ń lò fún wa, bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́ yìí lọ, ayé tí yín náà máa tẹ̀síwájú o. Gbogbo ẹ̀yin tẹ́ ń sàn dá mẹ́wàá, ìkorò kòkòrò ajẹ́nirun kò ní wọnú ayé yín, kò ní wọnú iṣẹ́ yín, kò ní wọnú ayé ọmọ yín lórúkọ Jésù. Ẹ ó sì máa ráàánú gbà. Gbogbo ìrìn àjò yín kò ní mú ìkorò dání lórúkọ Jésù. Èmi kọ́lẹ̀ ń san ìdá mẹ́wàá fún o, Ọlọ́run ni o. Mo máa ń sọ fún yín o, èmi ṣe wòlíì tí parọ́, mi ṣe wòlíì tí parọ́ o. Tákòkò tí ó bá dá yá tí màá ní ó yá, ìwọ lágbájá, èmi náà ti sìn ọ́. Ọlọ́run ti tara mi sí ọ lóore lọ́pọ̀lọpọ̀, ìwọ ló ń ṣe báyìí fún wa lórí òkè. Èmi ó sọ ni, mọ́ kí n máa parọ́ ikú rèé mọ̀mọ́, ẹjẹ́ á ṣèrà padà fún Ọlọ́run ò ní jẹ́. Ìwọ gan náà ìgbádùn kí n tẹ̀ tó béèrè ló ti sọ pé ó yá mo fẹ́ ṣe báyìí sà. Mo ráwọn tó ń ṣe bẹ́ẹ̀ lónìí pé ó yá dádì ẹ gbà, ẹ̀yà ẹ fi kún fi ṣe orí òkè, ó yá ìdá mẹ́wàá mi nì. Mo láwọn tó ń ṣe, Ọlọ́run sì ń súre fún wọn, mo sì ń súre fún wọn, wọn ò ní jẹ̀kọ̀rọ̀ lórúkọ Jésù. Wọ́n mọ̀ ráàánú gbà lórúkọ Jésù. Ẹ má bínú ẹ̀rí tójú tí wàá rí ìlú òyìnbó, kóòdì burúkú ni o, òtútù burúkú ló dára fún wa o. Àwọn ráàánú gbà, ẹ mọ́ wá ń sọ àjò dùn bí ilé o. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, kọ́lọ́run kó bùkún fún yín, ẹ má gbàdúrà ẹ̀, kò easy o. Ló dára fún wa lórúkọ Jésù. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ jákẹ́ẹ̀tì aṣọ gbogbo òtútù sì tún bá a pò. Yóò dára fún wa lórúkọ Jésù, a ó sì ráàánú gbà. Ilẹ̀kùn àánú yóò ṣí fún gbogbo wa o. Ẹ jẹ́ ká pàdé ní ọjọ́ Wednesday ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin tí ẹ ń wá ọmọ, mo sọ every Wednesday tá à ń gbàdúrà fún àánú yìí, ẹ máa wá bó jẹ́ èso. Lẹ́yìn tá a bá ti parí àdúrà tí mo bless ẹ jẹ́, ẹ ráàánú gbà lórúkọ Jésù. Ọlọ́ba tó mú àwọn kan bí wẹ́rẹ́, àwọn tó wà nínú oyún báyìí wọ́n ti lóyún báyìí, wọ́n sì bí wẹ́rẹ́ lórúkọ Jésù. A ó ráàánú gbà. Ìwọ náà ó darapọ̀ mọ́ lọ́mọ lórúkọ Jésù. A pa orúkọ rẹ, a yí kúrò ní ipò àgàn. A yí orúkọ Anna kúrò ní àgàn, ó di ìyá ọlọ́mọ lórúkọ Jésù. Ìwọ náà ó di ìyá ọlọ́mọ, ó sì ráàánú gbà. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé nísinsìnyí àti títí láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ má jẹ́ ká gbàgbé
láfta àti bá ti kọ́ ti program mo bẹ̀ yín ẹ lè pè ṣe ti gbọ́ yóò dára fún wa o ní orúkọ Jésù Kristi Olúwa wa yóò dára fún wa o a ó sì rí àánú gbà ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa o àmín àmín lórúkọ Jésù. Ọ̀rẹ́ mi lọ tújú ká ọkọ̀ rẹ̀ lé Jésù aláṣepé ìgbàgbọ́ àtìlẹ́yìn o tí kì í lójú tì mí o ó dá mi lójú o.